mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tòní o lábala lérèfé náà ni o ojú wíńdò náà la gbà wọlé o ṣùgbọ́n wíńdò létà ti wọlé ó súnmọ́ sórọ̀ òkè ibẹ̀ láti rọra ń yọjú àjẹká rẹ̀ rí ojú ààrẹ lé kókókó ní o ẹ wò láì ṣe àmì mo ní àgbò jẹ́ pé àmì náà fẹ́ fa ìjọba ìpínlẹ̀ Rivers lè lọ́wọ́ gbogbo àwọn asọmọgbé ààrẹ náà péjú wọ́n pèsè bẹ́ẹ̀ náà ni bọ̀dà Gbajabiamila lálẹ́ ń wò ó ẹ ti rí bàbá Fagbems náà ó sọ̀rọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí àwọn náà lẹ̀ ń wò yìí wọ́n sọ gbogbo ìgbésẹ̀ wọ́n sọ lẹ́sẹẹsẹ ní tó fà á tí ààrẹ ṣe gbérù ìgbésẹ̀ yìí ẹnìkan ṣoṣo tó rẹ́rìn láàrin wọn náà lẹ́ni tó fẹ́ gbàjọba àmì sí làwọn ṣùgbọ́n ojú tí wọn ò lé kórókóró wọn rọra ń rẹ́rìn sínú pé gbogbo iṣẹ́ tààrẹ bá ti rán àwọn náà máa jẹ́ àti gbọ̀n wá sáàfù orílẹ̀-èdè àwọn ni ó kàn jẹ́ pé ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers náà wọ́n ti sáàfù wọn gẹ́gẹ́ bí administrator pé ẹ mọ́ fojú civilian wo àwọn lè wọ́sọ civilian o ẹ rí i pé dúdú náà wọ̀ mọ́ ní láì sí ọ̀rọ̀ ọ̀fọ̀ ó mọ̀ ga o àti fìlà àti gbogbo ẹ̀ látòkèdélẹ̀ dúdú ni ààrẹ tiẹ̀ funfun hàn lára fìlà ààrẹ lọ́rọ̀ kan iṣẹ́ òòjọ́ ti tòní náà wàá múṣẹ láti fa ìjọba lé arákùnrin lọ́wọ́ arákùnrin Ibas ológun ni ẹ o gbogbo ayé náà ló sì ti ń sọ wípé ẹ fẹ́ sọ apá kan Nàìjíríà pàápàá jùlọ níbi tí ẹkọ́nọ́mì sodo sí ẹ fẹ́ sọ di ìjọba ológun ẹ jẹ́ àgbọ̀ bọ́n ṣe téèkì oath bọ́n ṣe fọwọ́ gbáyà fún ààrẹ wípé ààrẹ ló yàn wọ́n bẹ́ẹ̀ o ẹ wọ́n sì expect wọ́n gbọ́ràn séèyàn kankan lẹ́nu ju ààrẹ tó fi wọ́n bẹ̀ lọ ẹ jẹ́ àgbọ̀ bí ọ̀gágun Ibas bó ṣe swear oath níwájú ààrẹ ojú ààrẹ le kókókó. On the job that you have assigned. At this point, I'd like to invite him to start and come forward. Vice Admiral retired Ibokete Ibas, who solemnly swear affirm that I will be faithful and bear true allegiance to the Federal Republic of Nigeria, that I will preserve, protect, and defend the Constitution of the Federal Republic of Nigeria. So help me God. I, Vice Admiral retired Ibokete Ibas, do solemnly swear and affirm that I will be faithful and bear true allegiance to the Federal Republic of Nigeria, that as Administrator of Rivers State, I will discharge my duties to the best of my ability, faithfully and in accordance with the Constitution of the Federal Republic of Nigeria and the law, and always in the interest of sovereignty, integrity, solidarity, well-being, and prosperity of the Federal Republic of Nigeria, that I will strive to preserve the fundamental objectives of directive principles of state policy contained in the Constitution of the Federal Republic of Nigeria, that I will exercise the authority vested in me as administrator so as not to impede or prejudice the authority lawfully vested in the President of the Federal Republic of Nigeria, and so as not to endanger the continuance of the Federal Government of Nigeria, that I will not allow my personal interest to influence my official conduct or my official decisions, that I will, to the best of my ability, preserve, protect, and defend the Constitution of the Federal Republic of Nigeria, that I will abide by the code of conduct contained in the 5th schedule of the Constitution of the Federal Republic of Nigeria, that in all circumstances I will do right to all manner of people according to law, without fear or favor, affection or ill will, that I will not directly or indirectly communicate or reveal to any person any matter which shall be brought under my consideration or shall become known to me as Administrator of Rivers State, except as may be required for the discharge of my duties as Administrator, and that I will devote myself to the service and well-being of the people of Nigeria. So help me God. Amen. Yes. ọlọ́ọ̀lẹ́ ti rí ẹ o iṣẹ́ yá ọmọ ogun
Sorry o ẹ̀yin ọmọ Ògùn Rivers ni o ẹ̀yin ọmọ Rivers iṣẹ́ yá ọ ti ń lọ náà nù kò sí ṣe kò sáì ṣe bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà náà tẹ̀lé yẹn ẹ mọ̀ gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ torí bàbá ti ń lọ Rivers nù wọ́n sì ní àwọn àmì ti lọ ṣáájú wọn ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. What would you say would be your immediate step to take? You know, a lot of expectations from Nigerians. First of all, I think we know the circumstances that led to where we are here. And Mr. President made it very clear in his broadcast. And if the main issue is that of maintaining law and order in the state, I think for any meaningful activities to take place in Rivers State, that is the utmost task that I have, to work together with all other stakeholders to ensure that we bring peace, order, and security and stability to the people and government of Rivers State and Nigeria at large. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu the new administrator ní Rivers State àwọn ológun tán lọ síwájú náà lẹ́ ń wò yìí àmọ́ owó bọ́rọ̀ ó ṣe lọ nítorí gbogbo àwọn freedom fighters tán kó jáde tán ní àwọn máa bẹ̀rẹ̀ sí ní yin àdó olóró sí àwọn pipeline táwọn ó sì bà nǹkan jẹ́ torí ọ̀dọ̀ àwọn ni wọ́n ti ń wa nǹkan ọ̀rọ̀ àwọn ò sì ní lajú àwọn lẹ̀ kí ta ló wọ̀ kó wọ̀ ṣùgbọ́n ààrẹ Tinubu náà ní àwọn ò ní bẹ́sùbẹ̀gbà àwọn ò ní lajú àwọn lẹ̀ náà kí ta ló bọ̀ kó wọ̀ ọ́ àwa àmọ́ wo bí ó ṣe lọ bóyá àlàáfíà òjọba àbí yóò tún rúgbó àbí yóò tún dàrú sí ni yóò sojú gbogbo wa. ó ra báyìí ẹja dọ́dọ̀ Sowore náà fẹnu sí ọ̀rọ̀ yìí ó mẹ́nu bà revolution ẹ̀mọ̀ pé ògbà tó ń bá sọ̀rọ̀ revolution ni ó ní ìjọba Tinubu pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé yìí ó ní àfàìmọ̀ kí revolution mọ́ bẹ̀rẹ̀ ọmọ ní àjẹkẹ́ lánàá ọmọ kú lónìí àbí ọjọ́ wo ni ààrẹ àná bàbá Ọbásanjọ́ tán mẹ́nu lé wọ́n ní àwọn youth wọ́n lọ́wọ́ wọn ní revolution wọ́n ní ọwọ́ wọn ní ó ti wá ẹ wá owó ìgbésẹ̀ tó ń gbé yìí ǹjẹ́ ìṣe ọ̀dọ̀ àwọn youth Rivers State ni ó ti bẹ̀rẹ̀ àbí lọ́dọ̀ àwọn kọ́pà ibo lẹ́yìn lérò pé yóò ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Sowore. This Tinubu government will make it so easy to let a revolution happen in Nigeria. You'll be surprised. Because, yes, I'm serious. Because it's as if it's a blessing in disguise for a revolutionary Nigeria. He will be moving from mistake to mistake to the point that the people will have no option than to join hands and push all of them out. You can go and quote me anywhere. Abẹ́ẹ̀rí gbogbo ń tàn zọ́mbì náà wípé aláwọn làwọn ọlọ́run ó lò fúnra wọn tán fi tọwọ́ bọra wọn lójú tán dá gbogbo ẹ̀rù àmọ́ wòran wọn. Ó dẹ̀yìn tèmi ẹjẹ́ kú òǹbẹ́ ẹjẹ́ àmọ́ bá nǹkan mi lọ kì í sọ̀rọ̀ wọn nìkan láàmú gbọ́ lórí ètò lónìí ibi tá à ń lọ inú kíláàsì ọ̀dọ̀ àwọn ọmọléèwé là ń lọ ní tíṣà wọn bá ń bi wọn wípé bẹ́ẹ̀ bá dàgbà kí lẹ fẹ́ dì gan lọ́jọ́ iwájú ó yà wá lẹ́nu o tí àwọn ọmọ yìí láwọn fẹ́ dààmú ni ṣé bí ọjọ́ ọ̀la Nàìjíríà ó sì dáná rè. wẹ́dà ìwọ ńkọ́ sójà ìwọ ńkọ́ ọdẹ ìwọ ńkọ́ nọ́ọ̀sì ìwọ ńkọ́ tíṣà ìwọ ńkọ́ ọ́físà ìwọ ńkọ́ ìwọ ńkọ́ police station police ló fẹ́ dìbà yẹn ìwọ ńkọ́ boy scout ìwọ ńkọ́ mechanic ìwọ ńkọ́ nurse ìwọ ńkọ́ police ní kẹsí police station ìwọ ńkọ́ ìwọ ńkọ́ àmọ̀tẹ́kùn ìwọ ńkọ́ police ìwọ ńkọ́ àmọ̀tẹ́kùn ìwọ ńkọ́ ìwọ ńkọ́ tailor ló fẹ́ mọ̀ ṣe ìwọ ńkọ́ police náà lè ṣiṣẹ́ tailor ìwọ ńkọ́ charge fóònù. Abẹ́ẹ̀ rí àwọn ọmọ tí ń sọ̀rọ̀ yẹn rò pé ọmọ kékeré ni wọ́n mọ̀ ń tán sọ wọ́n mọ̀ ń tán sọ o ń tán rí ní environment wọn ń tán ráwọn òbí wọn tán ń ṣe làwọn náà fẹ́ dà wá tí ẹ̀ ráwọn kọ̀ọ̀kan tán ní nọ́ọ̀sì àárí dókítọ̀ nǹkan ló ń fẹ́ mọ́ ṣiṣẹ́ ṣájà nǹkan ló ń fẹ́ mọ́ ṣáàjì fóònù ń táwọn ọmọ yìí ń tán rí ni wọ́n sọ ń pa rẹ̀ ò bẹ́ẹ̀ bá birú èjì wọn tán wà ń lo ìbò àwọn akẹgbẹ́ wọn tó wà ń lo ìbò ẹ mọ̀ gbọ́ àwọn fẹ́ di programmer àwọn fẹ́ máa kọ code àwọn fẹ́ di astronaut náà tó ń lọ nú òṣùpá lọ́nú gbogbo ẹ̀ táwọn ọmọ kéékèèké wọn máa sọnù àwọn fẹ́ máa ṣe programming lórí kọ̀mpútà
ṣùgbọ́n àwọn ọmọ ilé ìgan ẹ wo skul wọn kò sí kọ̀ǹpútà ń bẹ̀ àwọn ọmọ tó yẹ kán ti máa kọ́ ní ẹ̀kọ́ ntán dà láti kékeré. Èmi ò bú àwọn ọmọ yìí o ṣùgbọ́n gbogbo bí ọjọ́ ọ̀la Nàìjíríà ó ṣe rí náà rè ẹ mọ́ expect jù bẹ́ẹ̀ lọ. As you lay your bed so you sleep on it. Kò jù bá náà lọ àwọn akẹgbẹ́ wọn ń lo òyìnbó ti kọjá abẹ́ irú ẹgbẹ́ àwọn ọmọ ń lo òyìnbó wọ́n ń tú kọ̀ǹpútà láwọn ọmọ China níbi tí àwọn olórí tí wọ́n ní ẹ̀kọ́ ọ̀bàgbé ẹ̀kọ́ ìbá ìdàgbàsókè fún àwọn tí ń bọ̀ lọ́la nù. Bó làwọn youth ò ṣe wá ní pé president wọn ní terrible president. ilé tó fẹ́ ṣe ó ti sọ fáwọn èèyàn oríṣiríṣi ti wá mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ká máa lọ dá máa bọ̀ ni àwòkó ni orin òkú kú máa wòkó lẹ́nu wọ́n máa kọ́ ni ọmọ Nàìjíríà kọ́kọ́ tá mo bẹ̀rẹ̀ nítorí Ọlọ́run dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yẹn náà ajáfàdúrà àdóṣù mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ìṣèkò oríṣiríṣi fún mi n tó bí mi tẹ́lẹ̀ ní pé mi rí rárá ni ká ní mo rí kò sí nǹkan tó èmi àti aláìkara wa gan ó ti fún oúnjẹ náà tó ti gbogbo ẹ̀ ránṣẹ́ ilé tó fẹ́ ṣe ó ti sọ fáwọn èèyàn oríṣiríṣi ti wá mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ká máa lọ dá máa bọ̀ ni àwòkó ni orin òkú kú máa wòkó lẹ́nu wọ́n máa kọ́ ni. Ó dá o bàbá Àṣàkẹ́ náà lẹ ti gbọ́ yẹn o wọ́n gbàdúrà fọmọ wọn wọ́n sì ní kò sí jàmọ́ o wọ́n tún dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀ ìyá Àṣàkẹ́ pé ó ṣe o torí ẹ̀ àwọn ọkùnrin ẹ má jẹ́ atagídí bolẹ̀ o àmọ́ bẹ̀ wọ́n ni atọ́mọ́ àtìyá àti wọ́n one chance lọ́wọ́ àwọn obìnrin wa o. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já wá sáré dé ọ̀rọ̀ kọ́pà tán sọ wípé ó ní èkó rùn kó tó wá sọ pé ààrẹ Tinubu tẹ́rìbù ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn tó ń gbè sí èkó lẹ́yìn bẹ́ẹ̀ làwọn kan ń gbè sí kọ́pà ìlẹ́yìn ẹjẹ́ àjọ mojú adé kò ní sọ ó yá ẹ bá ń tẹ méjèèjì sí ẹ ń kọ́kọ́ gbèsè kò lẹ́yìn ni ẹ tẹ̀ sí o. Lagos stinks but on our papa on our mama on our brothers on our sisters on our uncles and aunties they carry poly bag every day they carry and go park they migrate come Lagos like termites. Lagos stinks. Peter Obi na Lagos in the stay him daughter dey for Lagos. Why him and him daughter no dey Anambra wey him turn to El Dorado when he was the governor? You know dey. Lagos stinks. You no get governor wey no get house for Lagos. Lagos stinks. Lagos has the biggest IGR in the whole of Nigeria. Lagos is richer than more than 40 African countries. Lagos stinks. America is building their largest consulate general in Eco Atlantic. This place was made by Tinubu. This was the bar beach before he tamed it. And all of us get the video of how it happened. We know how much Lagos State government was spending every month pushing back the water. Now, look at what he has turned the Eco Atlantic into. First Bank headquarters is moving there. Dangote 2 is moving there. The biggest US consulate general in the whole world. Then they build down for there. Lagos stinks. Then go send on a go NYSC for other states. On a go work and come Lagos. Lagos stinks. On a do on a 30 December for Lagos. Lagos stinks. All on a shop in Lagos. Person say Lagos is smelling and one or two people they pick offense as if say she dey lie. Look at the Dugota. From here, this is coconut under bridge. From here, go reach my 2. Now so the thing full. Dirty everywhere. Everywhere they smell. You can't even breathe well. And somebody come now and say Lagos is smelling and one person they pick offense. Where is the lie? Even God time for video this thing like now go reach my 2. Now so the thing full. Everywhere full, smelling, stinky. God. How do you survive for this Lagos self now by God's grace? Because you can't even breathe well. And one person say Lagos is smelling, they pick offense. Ó náà láti gbá yẹn o àwọn ará Èkó ní kán padà sílùú wọn pé kán fi Lagos àwọn lẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn yẹn náà ni àwọn ó ṣe fídíò àwọn ó fi ibi tí tó ń rùn hàn wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì wà á bẹ́ẹ̀ kò jẹ́ ọjọ́ wo náà mú woman kan choosing ni ọmọ Igbo ni ó gbélé wàá jù sáàrin títì ọ̀pọ̀lọpọ̀ àwọn ìnáànà wa ń bè kò jẹ́ àwọn gan-an jẹ́ kí Èkó kún fọ́fọ́ kọ́ńkálùkù padà lọ́ọ̀lù rẹ̀ nígbà náà àbí òwò àníkẹ́ tí wọ́n á máa fọ́ lálẹ̀ fún ìlú onílù tẹ́ ẹ bá sì délùú wọn náà ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ kó má dàbí pé à ń gbèsè yàn kankan lẹ́yìn ṣùgbọ́n ilẹ̀ Yorùbá làwọn ò gbèsè lẹ́yìn ẹ jẹ́ Àkúrẹ́ ilẹ̀ Yorùbá náà làkúrẹ́ wà níbi tí àwọn èèyàn ti yà síta wọ́n tún padà sọ́dọ̀ gómìnà wọn pé ṣé àwa la yàn ọ́ ìwọ ló sì ló tán sọ̀rọ̀ àwọn ó yá wá tán ìṣòro wọ́n ń jẹ́ àwọn gbé àwọn èèyàn ń kú lójoojúmọ́ kò sì sẹ́yìn àwọn Fúlàní tó ń pa àwọn àgbẹ̀ àwọn. In Ondo State. Every day, every minute, for 6 minutes.
Fulani is already gone. We are fighting in those states against a Fulani. Our government are not saying anything. So we are. Now báyìí ilé àtúpè báyìí ọmọ mẹ́rin wọ́n tún kó wọ́n bọ̀ níbo ni wọ́n fẹ́ ká gbé àwọn adájọ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ń wòran wọ́n dẹ̀ ti security wà lóńdó state sọ yẹ kó rí bẹ́ẹ̀ àwọn kan wá. Yorùbá nation a kú oríire o àbáwá la fà á sáwa ni sáà pariwo tó bá a ṣe ń fẹ̀ fún tá à ń pariwo lójoojúmọ́ náà tún ń bú wa wọ́n tẹ̀ sí wa lójú wọ́n láwa lábẹ́ dà nǹkan rú àjókòó sí diaspora à ń pariwo kán káwọn protest káwa náà wá join àwọn ṣé ẹ̀ jáde protest báyìí àbí ẹ̀ ń bẹ̀rù kú ẹ̀ ń bẹ̀rù kínní ńgbà tán wá ń wọlé yín ká yín mọ́lé ní ìsìn ṣé ẹ̀ jáde. Let me say it here. Those group of men who claim that are assembly members are not assembly members. They are not existing. I want it to be on record. I accepted that peace accord to give them a floating. That is the truth. There was nothing in that peace accord that's a constitutional issue. It's a political solution to a problem. And I accepted it because these were people that were eating in my house. These were people that have helped pay their children's school fees when I wasn't even a governor. So what is sitting there? Yeah, we might have a division, but I believe that one day we could also come together. And that was the reason I did it. But I think it's according to a time when I need to make a statement on this thing so that they understand that they're not existing. Their existence is me allowing them to exist. Adìyẹ mi èyí tí mo rà lọ́sàn ọjọ́ kan èmi kò mọ̀ pé ó ti jẹ lọ ó já sí kòtò òjò sì ń rọ̀ bàbá bá mi gbé gbígbé tí mo gbé ó yá gbígbọ̀n ló ń gbọ̀n ṣùgbọ́n láì farapa mo dáná tí ara rẹ̀ sì yá ó yẹ́yin mẹ́wàá ó pa mẹ́sàn-án ó fi kan relé bọ́mọdé òkú àgbà ní ń dà dòdò mi ń dò ó yá adìyẹ mi èyí tí mo rà mo tún lè kan orin báyìí àyà gbìyànjú ló tún gbogbo orin jáde orin pọ̀ ńlẹ̀ bàbí ìṣùgbọ́n àwọn kan ń bọ̀ nínú abala kọ́mẹ́sẹ̀ ẹ̀sán bá ṣe máa wà rí orin Yorùbá ẹ wo bó ṣe lọ ìyún gan ó ti dé àlọ́ adìyẹ mi èyí tí mo rà mo tọ́jú rẹ̀ ó jẹ lọ ó kó sí kòtò òjò sì ń rọ̀ bàbá bá ń gbé mo tanná sí lẹ́gbẹ̀ẹ́ kò fara pa ńgbò yóò yẹ́yin mẹ́wàá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Yorùbá àwa la ní ẹ̀wà èdè tó dùn jù àwa la ní figurative speech jù nú èdè káàbọ̀ jàre sínú ìròyìn tòní ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé bá ṣe máa fi àwọn orin ayé àtijọ́ bá ṣe máa fi gbéra débẹ̀rẹ̀ ìbá ṣe folk song ìbá ṣe orin àláàpamọ̀ ìbá ṣe orin àláàpagbè gbogbo bó bá sì dórin àtijọ́ bá ṣe máa lónù táàmù fi dára wa lẹ́kọ̀ọ́ táàmù fi rán ara létí àwa nostalgic abẹ́ẹ̀rí ẹ̀rántí ìtumọ̀ rẹ̀ náà nu yóò dáa fún gbogbo wa o gbogbo àwọn tíṣà àárín wa gbogbo ẹ̀yin tẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ yóò dáa fún yín o kì í sì ṣe tíṣà inú iléèwé nìkan mò ń sọ mọ̀mọ́ wa gangan tíṣà wa bàbá wa akẹ́kọ̀ọ́ gidi lára wọn Ọ̀gbẹ́ni Bọ́bí náà ní o mo ní ẹ lówó ẹbí wọn mo ní ẹ ṣòwò kẹ́ẹ̀jẹ̀rì kẹ́ẹ̀ tún fèrè ìjẹ́kọ́ bẹ́ẹ̀ ni yóò sì mọ yín lẹ́nu mọ̀ràn ìmọ̀ràn yóò dùn mọ́ yín lẹ́nu nítorí àṣeélẹ̀ làbọ̀ àbá iṣẹ́ rere tẹ́ ẹ ṣe náà lẹ́ẹ̀jẹ́ bó ẹ̀yin mọ̀mọ́ wa mo mọ rírì yín o ẹ̀yin bàbá wa náà mo mọ rírì yín bọ́lọ́run ṣe fi mí sí yín láàrin mo ní pẹ̀lú mọ́ yín lọ́wọ́ ẹ̀yin náà ẹ̀ ní parẹ́ mọ́ mi lọ́wọ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè wọ́n mọ̀ rí yín bá o ẹ̀yin ni mo rí tínú mi fi ń dùn táyọ̀ mi ń kún ó dá o lẹ́ni láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjú ẹjẹ́ ń kíra mi ń wò kíra mi lánàá ibà àròyìn náà rí ibà àròyìn káfàtà fún gbogbo Yorùbá nation èmi náà ní ibà gbọ́dọ̀ débẹ̀ ibà yànnànà ibà sánáwọlé èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà ṣàlàyé ó di 5 èmi náà ní ibà rìn gínìgínì tí kú míyàn tí kú yóò rìn gínìgínì ó di 6 èmi náà ní ibà ọ̀pá para rẹ̀ ó di 7 báyà bá para rẹ̀ ó dọ̀gá rẹ̀ para rẹ̀ ó dà yé mi ní ibà ọ̀pá kọ́kọ́ òpèké ibà àwọn sweet mummies ó di 8 èmi náà ní ibà sàn láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀ ó di 9 kan ó di àbòdì 10 ẹ sáà mo bá ń kà á bẹ́ẹ̀ náà lẹ́tọ́ lè pè mí ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìròyìn lónìí kí ni o àlẹ́jẹ́lì àrìpọ̀tẹ́lì àwa tí wọ́n sọ ọ́ lẹ̀ nítorí ẹ̀ mo sì máa sọ pé ẹjọ́ la kọ́kọ́ mọ̀ ń kọ́ ká tó kọjá àwọn ò kàròyìn láti fi tàbùkù èèyàn kankan nítorí ẹ̀ akógojá lórí gbogbo ìròyìn tá a bá gbé torí ẹ̀ la máa fi àlẹ́jẹ́lì sí
bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá bọ́ pé Bobby ìsósì sojú rẹ ẹ máa rántí allegedly Bobby ìsó wà mẹ́rin ẹ máa rántí reportedly bí ilé ẹjọ́ bá sì ti dá yàn lẹ́jọ́ àwọn oníṣe kí ni àárín náà ká àbùkù sí a fi accusation sí pé wọ́n accuse ẹ̀ ní wọ́n fẹ̀sùn kàn án ẹ lè mú wa sí yìnyín yóò dáa fún gbogbo ayọ́ yẹ wa kò ní yẹ ẹ lẹ́ oníkọ̀ọ̀kan ìjèjì àwọn ẹgbẹ́ ìwọ̀nú àwọn àkórí ìròyìn níbi tá a ti máa ń dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù wọn kan sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Rivers lánàá á sọ púpọ̀ lọ́rọ̀ lórí rẹ̀ àwọn èèyàn ti jáde ṣùgbọ́n ká tó mẹ́nu lé wọn kan ní Wike ló lọ sí Port Harcourt nípínlẹ̀ Rivers tó rè dàmí gbóná wájú tí ìṣẹ̀lẹ̀ gbóná tó fi ṣẹlẹ̀ ń bẹ̀ tán declare state of emergency mo ní omi tútù làwọn ń dà lẹ́ẹ̀bí àmọ́ iye omi tútù ká lè tẹ̀lẹ̀ tútù bẹ́ẹ̀ yóò bá gbéyàwó náà bí yóò bá ṣe mọ́ sí àṣà àti ṣẹ́nu wọ́n da omi tútù wájú yóò fẹsẹ̀ tẹ omi tútù wọlé ilé ó sì tutù mọ́ òní gbóná mọ́ ó dá ilé òní gbóná mọ́ ọ̀dẹ̀dẹ̀ wa òní gbóná láti Ọlọ́run Èdùmàrè gbogbo ilé ìtẹ́ rí inú abala lérèfé ojú wíńdò ojú fèrèsé láti yọjú bàbá wa kan ní àmọ́ yọ bàbá ti ń yọjú ká mọ́ sọ ìta o ká mọ́ rèé ká mọ́ búdọ̀gì mo ní kò sí tí ó ṣẹlẹ̀ à ń yọjú ni ilé láàmọ́ gba inú ọ̀nà wọlé báyìí o láwọn ibi àkórí tá ti mọ́ júwe àdírẹ́sì ibi tá ń lọ fún wa àjùwé ojú mọ́lẹ̀ wà wá mọ́ ibi tá ń lọ o Ọlọ́run ní sì ń gbé wa lọ Ọlọ́run gangan ni ibà tó ju ibà baba ńlá baba ó ní fi wá mọ̀nà ló ń fi wá tọ́nà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdá gbogbo ọpẹ́ ògo padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo gbé òṣùbà káre òṣùbà sàdánkátà ìtumọ̀ ẹ̀rọ yìí pé mo gbóríyìn fún gbogbo ẹ̀yin mọ̀mọ́ bàbá wa ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n wa èmi náà ní lásìmọ̀ gbogbo yín mọ̀ ń yọ̀ láàrin yín ni ó dáa o àkọ́kọ́ náà àwọn àkórí ìròyìn tá a kọ́ mọ́ mẹ́nubà lónìí ọ̀dọ̀ Fubara náà là ń lọ lẹ́yìn ìgbà tí ààrẹ Tinubu declare state of emergency lánàá àwọn náà wá excuse àwọn náà sọ ìdí tó ṣe declare rẹ̀ torí wọ́n láṣẹ láti declare o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá ń jáde lára àwọn tó kọ́kọ́ jáde gangan ẹni tọ́rọ̀ kan gangan náà ti jáde sọ̀rọ̀ ìyẹn Fubara kí ló sọ só sì ń ṣagídí ni só gbà bẹ́ẹ̀ só faramọ́ àmú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín bẹ́ẹ̀ náà ni Àtìkù jáde ẹ̀jẹ̀ rí hàn PDP náà jáde gbogbo ẹ̀ láàmú wá fún yín àjọ gbogbo ẹ̀ kó gbòòrò yìí tó ní í ṣe pẹ̀lú Rivers lónìí lápapọ̀ sójú kan torí ó kún fọ́fọ́ ó kún dẹ́dẹ́ ni mẹ́rin bá pọn mi sáàmù tó tún wá ń ṣẹ́dá lẹ̀ bí ròyìn ti Rivers bó ṣe rí náà nu o kí làwọn excuse rẹ̀ Tinubu tí wọ́n give àpọnumọ́ lónìí bẹ́ẹ̀ náà ni yàtọ̀ sí Fubara yàtọ̀ sí Wike yàtọ̀ sí Peter Obi kí ni àwọn lọ́yà ń sọ ẹgbẹ́ àwọn NBA mọ́ ti jáde ẹgbẹ́ àwọn lọ́yà mọ́ ti jáde àwọn NBA ẹgbẹ́ lọ́yà àtàdájọ́ Nigeria Bar Association wọ́n láwọn ò fọwọ́ sí wọ́n ló wà unconstitutional wọ́n ní bí ìgbà téèyàn invite àwọn ológun ni pé bó lẹ́sẹ̀ ìgbéjọba fọlógun àti wípé ṣe bí system of governance ti USA ní Nàìjíríà ń kọ́pì pé ọjọ́ tán ti ń declare state of emergency wọ́n ní ṣé wọ́n lé gómìnà tó jẹ́ alágbára kú ọ̀mẹ́ tó jẹ́ democracy wọ́n ní bí ìgbà tí ààrẹ Tinubu mọ̀ọ́mọ̀ tán ń fi ọ̀bẹ gún democracy lójú democracy tí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ta ẹ̀jẹ̀ ẹlẹ́gbàá ni tí ìṣe kékeré wọ́n na ẹlòmíì ojú ẹ̀fẹ́ fún káwọn ológun tó gbéjọba lẹ̀ tó ṣe wá jẹ́ ológun náà lè wá lọ ń pè kó wá di administrator ẹ̀ mọ̀túnmọ̀ administrator ni ó kàn dàbí kéèyàn gbé head of state kalẹ̀ yàtọ̀ sí president wọ́n ló yàtọ̀ síra wọn pé ẹ̀ mọ̀túnmọ̀ administrator ni ológun lẹ fi bẹ̀rùn pé bẹ́ẹ̀ bá tiẹ̀ declare state of emergency kò kì í ṣe pé kẹ́ ẹ lé Fubara kó ń bẹ́ẹ̀ pé yóò wà ń bẹ́ẹ̀ àwọn àwọn owó ìgbésẹ̀ tán gbé o nítorí gbogbo àjọ adájọ́ Judiciary àwọn lọ́yà agbẹjọ́rò gbogbo náà kún síbẹ̀ ọ̀gá wọn olórí wọn ló sì jáde ìtumọ̀ ẹni pé wọ́n ti jọ fẹnu kò wọ́n ní wọ́n fojú àwọn gbolẹ̀ ọ̀dọ̀ àwọn rèé ẹ̀ka mẹ́ta níjọba ní oníga mẹ́ta ní Judiciary legislative and executive ní ààrẹ Tinubu olórí executive nù kẹ́ bá mọ̀ pé olórí pọ̀ Nàìjíríà náà o wọ́n sì fi wọ́n ti ra wọn ni o ìkan ò jù kan lọ o bí kan bá ṣagídí ìkan lè le nítorí ẹ̀ wọ́n ti kọ́kọ́ gbé kínní ìdè legislator náà lílẹ̀ ìgbìmọ̀ asòfin ṣùgbọ́n àti mọ̀ táwọn èèyàn ó sì ẹ̀yìn ta náà wà ṣùgbọ́n báyìí àwọn Judiciary láwọn ò gbà
wọ́n láwọn gangan làwọn mòfin, wọ́n ní ààrẹ Tinubu ìṣe lọ́ọ̀yà, wọ́n ní kò bófin mu, gbogbo ohun táwọn legislature sì kọ tó jẹ́ òfin, wọ́n ní àwọn làwọn ọmọ ti fún tẹ̀dọ́ rẹ̀, àwọn làwọn ọmọ gbogbo ohun tó sodo sínú rẹ̀ tán lè túmọ̀ rẹ̀, interpretation owó àwọn ló wà mú ló dá bẹ́ẹ̀. á mú wá fún yín lónìí lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ohun tó ọmọ Nàìjíríà sọ gbogbo ẹ̀ pátápátá lápapọ̀ lábẹ́ ẹ̀bẹ̀ bá bá wá kú òǹbẹ́ tán àdélé ìgbìmọ̀ asòfin níbi tá a ti ń gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ti ń jíròrò, wọ́n ti ń paláriwo lórí Cameroon. Ṣé mọ̀ pé wọ́n gba Bakassi Peninsula àbí bóun náà ṣe ń pè níjọ́sí lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́ kan àbí ti Jonathan. Wọ́n ṣàgbà á, wọ́n ní wọ́n dájọ́, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fún wọn. Nàìjíríà yídìí ẹ̀ fún wọn, wọ́n sì ní epo sodo síbẹ̀. Lọ́rọ̀ kan wọ́n ní wọ́n tún ti wá ń gba ilẹ̀ lọ báyìí o. Àwọn ará abẹ tó sì tán wà bẹ́ẹ̀ wọ́n ní wọ́n ń pariwo wípé Nàìjíríà àwọn ìṣe Cameroon wọ́n àwọn ológun Cameroon ti wá kún síbẹ̀. Àwọn amẹ́ tó ta àwọn sínétọ̀ lólobó náà bá gbéra wọn ní bóyá káwọn ti rìvásì ti Peninsula gbogbo ẹjọ́ tán náà dá pé àwọn ò ní faramọ́ mọ́ pé wọ́n ń fọwọ́ lálẹ̀ fún wọn, wọ́n sábà bẹ̀rẹ̀ ẹjọ́ wọn ní wọ́n ti ìgbàlú yín tán ẹ máa wòran àmú yín débẹ̀ gbogbo nǹkan sọ bàbá kó ń bẹ̀ náà káti ẹ̀ tó kó ń bẹ̀ á tún mú sẹ́sàn kan wá níbi tán ti pe ìpè wípé gbogbo ẹ̀yin bloggers tàbí ẹ̀yin content creators tó wà ní Nàìjíríà bóyá ẹ̀ ń ṣe Facebook ní ẹ̀ ń ṣe YouTube níbi tẹ́ ti ń rọwọ́ mú lẹ́nu níbi tí ìjọba ò ti pèsè iṣẹ́ fún yín tẹ́ ti pèsè iṣẹ́ fún ara yín ojú wọn ti ń ràn mọ́ dọ́là tẹ́ ń gbà wọ́n ti mọ̀ pé dọ́là náà ń sanwó fún yín. Wọ́n ní ìjọba ìṣá ẹ̀ pèsè iṣẹ́ fáwọn èèyàn àti ẹ̀dùpẹ́ tán mú Facebook monetization wà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Ọmọ Nàìjíríà náà kọ̀ọ̀kan ẹni tí ń pa $30, ẹni tí ń pa $80, ẹni tí ń pa $100 ń pa at least ó sàn ju owó oṣù ìjọba lọ. Àbí bẹ́ẹ̀ bá pa $50 ní ìsìn lórí Facebook Nàìjíríà bí ìgbà tó jẹ́ wípé òun gbowó oṣù lọ́wọ́ ìjọba ni. Bí ìgbà tó ń gbowó oṣù ni ó ju 70,000 gan lọ bí 75,000 kọ́hún àbílẹ̀ òun náà ń ṣe dọ́là ní ìsìn. Bó o bá sì pa $100 tó kàn tọ́lọ̀ ń bọ́ ọ sí tó pa $100 bí ìgbà tó gbowó oṣù èèyàn méjì ni ìyún ló tún wá ranjú mọ́ wọn kí wá ṣe torí ìyẹn nìkan o. Wọ́n ní àwọn fẹ́ máa dírẹ́sì wọn ní kán wá máa gba ṣọ́ọ̀bù kan máa gba ọ́fíìsì kán sì ní káwọn náà ní association kán sì ní ẹni tí ó jẹ́ kán ní headquarter àwọn l'Àbújá mú ní Nàìjíríà. Wọ́n náà fẹ́ máa mọ́nítọ̀ wọn pàápàá jùlọ wọ́n ní bá ṣe ń ṣe rí ọkà tí wọ́n tán criticize àwọn yìí àti pé tán gbé ìròyìn tí ò yẹ kán gbé lóríṣiríṣi lórí wọ́n láwọn fẹ́ regulate wọn sá ní ó dáa. NEPA wà ń bẹ rí regulate, NNPC wà ń bẹ rí regulate, eléyìí á fẹ́ regulate. àmọ́ wo wọ́n tó fẹ́ dí ọ̀nà àti jẹ pẹ́pẹ́pẹ́ tán ọmọ Nàìjíríà tán rí nǹkan tán fi mẹ́nu. ó dà á gbé yín débẹ̀ á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín ilé ìgbìmọ̀ asòfin níyùn ti ṣẹlẹ̀ bá dápò ń bẹ̀ tán á wà dé ìpínlẹ̀ Plateau níbi tá a ti gbọ́ pé ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ o ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe ibẹ̀ àti àwọn mùsùlùmí kan oníjàgídíjàgan. Wọ́n ní èèyàn 4 ló farapa yánnayànna wọ́n jólé wọ́n jó dúkìá wọ́n jó mọ́ọ̀sì wọ́n jó ilé àwọn oníṣẹ̀ṣe wọ́n sábà gbogbo nǹkan jẹ́ mo ní kí ló dé àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là bàbá wa kú òǹbẹ̀ tán wà á fi ọba lélẹ̀ táwọn fi kásẹ̀ gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí ó ní táàtì ẹ̀ ní ẹni tó jẹ́ ológun bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti fẹ̀yìntì ta gangan ṣùgbọ́n ìṣe ológun náà ṣe ń bẹ̀ torí wọ́n yàn wọ́n síbẹ̀ ẹ̀ ń bá yàn bẹ́ẹ̀ òun ni wọ́n máa ń pè ní gọ́vnọ̀ administrator lélẹ̀ bí ìgbà tó lógun torí láti wọ́n ti kó oríṣiríṣi ẹ sáré àti fi hàn yín wọ́n ti kó oríṣiríṣi nǹkan ogun lọ á fẹ́ mẹ́nítọ̀ gangan ibo náà ti kàwé mò ń gbọ́ Pakistan mò ń gbọ́ àwọn ìlú àwọn Arab mo ní olúwa ẹ mọ̀ ṣé o ẹni kí ló dé tí mo fi ń dúpẹ́ lórí ayé bàbá wa Sunday Igboho lèmi ṣe ń dúpẹ́ wòlíì ńlá tọ́lọ́run rán sí ìran wa olùgbàlà tọ́lọ́run ní oko wa gbà wá lẹ̀ ti rán yín ní o olùgbàlà ran wa nù ó bá wù yí gẹ́ ẹ bínú pé oyè ẹ ti máa gbé ga jù ẹ ti máa ṣe ẹ sáà ní ò kàwé ẹ ní ò gbé èbò bẹ́ẹ̀ yóò jọba yóò jẹ̀bá ẹ fi ẹja gbéga alára ní gbára ga
tá a la rí nínú gbogbo ilé gbogbo rògbòdìyàn gbogbo yín sá lọ ẹ̀ ń yẹ́rí ń bẹ́tọ́ ẹ̀ ń sá pamọ́ akíkanjú ni ntí iṣẹ́ tó lùgbàlà ń ṣe náà ọlọ́run ló sì gbélé lọ́wọ́ nítorí ẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ń wá sí ìmúṣẹ inú wá sí ń dùn pé bá a bá wí fọ́ọ̀mù ẹni àgbọ̀ ó kìlọ̀ fún yín tó orí ọ̀kẹ́rẹ́ yín kókó láwo ó dà á fi ẹni tí irú èèyàn tẹ́ni ìjẹ́ á fi hàn bẹ́ẹ̀ náà là ń ráwọn píṣọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ wọ́n ní òun àti Wike wọ́n ní wọ́n jọ lẹ̀pọ̀ ni ó dà á gbẹ̀yìn débẹ̀ lónìí àníri jù báyìí lọ gbogbo òròyìn tòní Rivers State eléyìí gan ti wá ń jẹ́ káwọn èèyàn mójú kúrò lára ìròyìn ilé Akpabio àti Natasha mo ní bọ́ Nàìjíríà ṣe máa ṣe nù wọ́n máa fi kan distract kan ni àwọn ènìyàn lónìí kò ní dọ́là àníri jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn ní pápápá abala tí ó mọ kan abala sáwọlé ó yẹ ṣe tí ìsẹ̀yìn ìyá mi ẹ ṣe tí ẹ ṣe ẹ láìpẹ orin tá a mú wọlé lónìí ó yá ẹ̀tọ́ ẹ ṣe mú sí ẹ ṣe cheese wéyí bó ṣe funfun níní ṣé toothpaste wo lẹ̀ ń lò mọ́ clean àbẹ́ èédú lèmi fi ń fọnu o yí pátá àwọn ti yà yín adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o èédú mọ̀ dáa ẹni bọ́ bí abájọ bọ́ọ̀ ló ṣe ń fẹ́ èédú ni mo fi ń fọnu ó dáa ju gbogbo nǹkan ọ̀fọ̀yín tẹ̀ máa ń lò lọ. ó dẹ̀ jápọ̀ ń bẹ́ẹ̀ wọ́n wà mọ́ gbé wọnú àwọn abala sáná wọlé lónìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ́kọ́ mẹ́nubà ẹjẹ́ adé Amẹ́ríkà lórí tá a ti gbọ́ wọ́n ní àwọn astronaut àwọn tí máa ń lọ nú oòrùn mo gbọ́ pé wọ́n dé nú oòrùn rí o tá máa ń lọ nú òṣùpá lọ sí space àwọn onímọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì wọ́n ní méjì nínú wọn tó tán náà há sí space fún 9 months oṣù 9 ẹ sì mọ̀ pé Trump sọ ó ní in the next 2 weeks àwọn máa lọ kó wọn 2 weeks gan sótì ìpèsè látìgbà tó ti sọ̀rọ̀ òun àti Elon Musk olówó ayé ni wọ́n ti lọ wọ́n ti dé o wọ́n lọ wọ́n bọ̀ wọn àbọ̀mọ jẹ́ o àlọ́ àbọ̀ àbọ̀mọ jẹ́ o àbọ̀mọ jẹ́ wọ́n ti padà gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò nínú kinní hùn abẹ́ẹ̀rí bíi bàálù kinní táwọn máa ń pè ní parachute àbí kinní wọn pè hùn òun náà fi láǹdì sínú omi ìgbàgà bẹ́ẹ̀ náà ni space bus àbí kinní wọn pè SpaceX lórúkọ rẹ̀ ṣá Elon Musk ló gbé lẹ̀ wọ́n sá ti kó wọn wá báyìí wọ́n ti padà sí ilé ayé mo wá ń wò mo rántí Nàìjíríà mo ní àwọn ọjọ́ wo ni àwọn tí Nàìjíríà gan ni astronaut ẹjọ́ táwọn náà máa ń múra báyìí torí ìgbà kòrónà lè mérí táwọn èèyàn múra báyìí ìgbà kòrónà tó fi nǹkan bojú bo gbogbo ẹ̀ ó ní mo rí tán múra báyìí ṣé àwọn ọmọ Nàìjíríà náà mọ́ àárẹ̀tí àwọn lọ ní Yorùbá nation àwọn astronaut wà nílẹ̀ bàbí ọmọ Yorùbá tó ṣoríire káàkiri àgbáyé pọ̀ káwa náà mọ mójú wa débẹ̀ kò ní jẹ́ lọ wò wá abẹ́ẹ̀rí gbogbo ẹ̀ wọ́n ní inú omi náà balẹ̀ sí o gbúgbùm náà pé wọ́n ní SpaceX capsule mo ní sóògùn tán máa ń lò capsule àmọ́ tán máa ń lò wọ́n ní rárá wọ́n ní spaceship lélẹ́yìí inú omi ló sì tòló kan tó wá mọ̀ gbé wọn ta wọ́n sì ní bọ́ sí ń gbé wọn ta wọ́n ní wọ́n farabalẹ̀ dáadáa wọ́n ti lè rìn dáadáa torí wọ́n máa ń hàngì ní inú space ni wọ́n ilé ìfẹsẹ̀ kanlẹ̀ tí ì rí wọn rí ẹni sẹ́mi débẹ̀ rí asámọ̀ wò nù fíìmù wọ́n ní ara wọn kọ̀kọ́ sílẹ̀ wọ́n adapt mọ́lé ayé oṣù 9 kì í máa ṣe kékeré aládùúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ti padà wá o wọ́n tẹ́lẹ̀ ní ká ní tẹ́lẹ̀ ni nígbà tí technology ò tí ì ṣe báyìí wọ́n lè lo oṣù kan fi pinlẹ̀ pé wọ́n ti ẹ̀ kọ́kọ́ fẹ́ lọ nù space rè gbé wọn wá wọ́n lè fi oṣù bíi 2 sí 3 máa wá wọn kiri ṣùgbọ́n ní ìsìn gbogbo ẹ̀ ti di rọrùn wọ́n sì lọ wọ́n sì target ibi tán wà wọ́n sì get wọ́n sì mú wọn padà wá tẹ́lẹ̀ gbogbo television station ni ó gbé tán ganu sí báyìí pé à ń retí àwọn tí ń bọ̀ o ṣùgbọ́n ayé ti di rọrùn ọjọ́ Nàìjíríà fẹ́ tí ẹ gbàgbé ń pọ̀ ọ̀rọ̀ Nàìjíríà jẹ́rẹ́ ẹjá pọ̀ mẹ́ ẹlẹ́ẹ̀kejì inú ìròyìn sárawọlé ètò ní àtúndọ́dọ̀ kọ́pà kan wọ́n ń jọ bí ẹni pé ní ìsìn àwọn kọ́pà ti ń jí nínú oorun wọn àwọn yúùtù náà sì ni mo ní ṣe ìṣe ọ̀rọ̀ tí ààrẹ àná Ọbásanjọ́ sọ ṣe ẹ̀rá àwọn tó wá ń jáde ní ìsìn àwọn kọ́pà tó gbé èbó tán sì mọ tán sọ ó nítumọ̀ ó gbọ́ ọ̀rọ̀ tán sọ nítumọ̀ bó ti ẹ̀ jẹ́ pé àwọn kan ní kan yé fèébú sí mọ́
ṣùgbọ́n ara ń kan àwọn èèyàn ìkanra náà fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí Ọbásanjọ́ sọ ni bàbá Ọbásanjọ́ ó ní revolution ń bọ̀ ó láàrin àwọn youth ni ó sì ti ṣẹlẹ̀ ó nítorí ebi ń pa wọ́n sì bínú kí ló sì fa ìbínú ebi ló fa ìbínú ẹ wá gbọ́n tí ọmọ yìí sọ ó lòún gbé sẹ́yìn ìráyè ìyẹn kọ́pà tó kọ́kọ́ sọ̀rọ̀ tán ló tẹnu bá ààrẹ Tinubu tó pè wọ́n ní terrible president wọ́n pè wọ́n ní terrible president lánàá àwọn náà sì lọ sí Rivers wọ́n rí ṣe terrible thing àwọn ọmọ o ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ ti kọ́pà kejì tó tún sọ̀rọ̀ wá fún yín eléyìí ò búyàn kankan ṣùgbọ́n ó sọ dẹ́n di ọ̀rọ̀ ó fi àwọn yúùtù Nàìjíríà wé yúùtù Amẹ́ríkà wé yúùtù Yúróòpù pé níbi tí àwọn yúùtù Yúróòpù bọ́n ti ń láti 20 wọn ọmọ tó ti pé 20 ọdún ó ti ń wá bí ó sì máa ra lé òótọ́ sì ni ó ti bẹ̀rẹ̀ ẹṣẹ́ àtètè jí látètè sùn ẹ̀ ń bá tètè bẹ̀rẹ̀ ẹṣẹ́ ní mọ́ tètè wọ pẹ́ńsàn torí ẹ̀ náà ṣe wọ́n sọ fáwọn èèyàn tí ń wá sílùú òyìnbó tó ń já pa tó bá ti kọjá 40 wò ó kàn wá sí ìlú òyìnbó ni ò torí òyìnbó ló fẹ́ pẹ́ńsàn wọ́n máa pláànù pẹ́ńsàn tí wọ́n lẹ̀ ní pé àwọn ò lè meet up pẹ̀lú àwọn akẹgbẹ́ àwọn báwọn ó sì survive àwọn survive ń tà wọ́n ni ṣùgbọ́n àwọn akẹgbẹ́ àwọn láwọn ìlú èbó wọ́n láwọn live káwọn mọ̀ bọ́ ṣe ń live ayé mo ní gbogbo ọmọ Nàìjíríà náà àwọn òbí wọn náà wọ́n live like ní Nàìjíríà everybody is surviving ojúmọ́ kan ń tá jẹ ń tá mu èyí tó ní ìwọ̀nba séńjì nínú àkáǹtì rẹ̀ bí ò ṣe ní wálẹ̀ tó o bá sì ń fàkọ́ wọ́n ṣiṣẹ́ láàrin ọjọ́ méjì mọ́ owó tó ní lákáǹtì yóò jòrò kíákíá ni ẹ̀rù làwọn èèyàn fi ń gbélé ayé Nàìjíríà ẹ̀rù pé kí láàjẹ́ ó ti fẹ́ tán wọ́n á dẹ̀rù sáwọn èèyàn lọ́kàn ẹ̀rù wọn tún ń pa wọ́n lẹ́nu mọ́ ọjọ́ kan léèyàn bá lé àgùntàn kùn gírí bó ṣe jẹ́ ń tùtò yóò kọjú kò níwo lórí lóòótọ́ ṣùgbọ́n àgbò àmọ́ níwo ẹ̀mọ́ bá àgbò dán wò òun burú jẹ wúrẹ́ lọ ṣùgbọ́n àgùntàn náà mọ́ bá dẹ̀rẹ̀ kú dán wò yóò padà kọjú sí pẹ̀lú àìníwo rẹ̀ náà mọ̀ pọ́n máa kànyàn irú ẹ̀ lélẹ́ ìbáyìí a wà á tẹ̀sílẹ̀ agbára ẹ bá ń farabalẹ̀ bí òyìnbó rẹ̀ mí náà ti sátótó nù mí Yorùbá òyìnbó rẹ̀ lé ṣùgbọ́n dùn ó sì ó mú yẹ́ ẹ̀sì wá ó yá kọ́pà gbóhùn òkè ẹlòmíì ní kì í ṣe tọ́jọ́ sí o. Being a young person in Nigeria is deep. This pure madness. It feels like punishment. Every single day, we wake up to new struggles, new price increase, and a country that is actively working against us. Our mates abroad are planning vacations, saving for homes, buying their first cars in their 20s. Meanwhile, we are here fighting for basic survival. We can't even afford the tiniest luxuries without doing mental gymnastics on whether it's a wise financial decision. Let's talk about rent in Nigeria. A tiny self-con in a questionable environment is now going for millions. Landlords are out here increasing rent for no reason. How does it make sense that a fresh graduate with an entry-level salary cannot even afford a decent place to live? You sleep thinking, okay, I have my budget for the month sorted, only to wake up that bread is 2k, rice is competing with Bitcoin, transport fare has doubled. Every single day is always something basic that we need for survival has gone up in price. This country has made it impossible to plan for the future because you don't even know what tomorrow will say. And somehow they still have the audacity to call Nigerian youths lazy. Lazy as how? Everybody around me, all my friends are working multiple jobs, they have their 9 to 5 and their side businesses. We're juggling multiple jobs, running side hustles, and we're still struggling to afford a decent life. This is not normal. Bad governance is crippling this generation. They are stealing our dreams, our ambitions, and even our ability to wake up with motivation. Because what's the point? When you know that by afternoon you'll be frustrated already, the economy will frustrate you. We are tired. We're tired of working hard and seeing nothing to show for it. We're tired of surviving where we should be living. We're tired of struggling for things that should be basic. Something has to change. We're tired. I stand with Raye. abẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ ìkànnì àwọn yúùtù yìí ó mú yẹ́sì wá kì í ṣe kọ́pà àti ẹ̀hún tí ń ṣiṣẹ́ o ṣùgbọ́n ọ̀dọ́ la ń gbà ní ó ní àwọn ọ̀dọ́ tán wà Nàìjíríà ó ní àwọn ń survive ní àwọn ò live they are not living they are surviving ó ló ti sú àwọn ṣùgbọ́n àwọn kọ́pà àtúndáàrin àwọn kọ́pà kí làwọn ń sọ torí 30 days challenge náà ń fi ọ̀rọ̀ ráyè ṣe báyìí 30 days gbáko náà fi ṣe challenge ẹ̀ náà fẹ́ fi sọ̀rọ̀ àwọn àmọ́ àwọn tó wà ń wá àwọn tó gbèsè lẹ́yìn àtàwọn tí ó gbèsè lẹ́yìn lára àwọn tí ó gbèsè lẹ́yìn lélẹ́yìí kọ́pà lọ́nà náà á gbọ́rọ̀ lẹ́nu wọn báyìí ṣùgbọ́n ìbá dá káàrẹ Tinubu kán invite ráyè yìí sí youth confab ìpàdé confab tó fẹ́ bẹ̀rẹ̀ àtàwọn míì tán lè gbéná wojú wọn ṣe báwọn náà ní ká wá gbéná wojú àwọn ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn tí ó gbèsè ráyè lẹ́yìn tán jọ wà ní constituency kan náà kọ́pà níyà ṣùgbọ́n wọ́n ní ó rúdù sí Tinubu. We know. Not even to admit him. But yes. See, hold on.
It's not about whether what she did is in her right or it's not in her right. What she did actually is an insult to the president. Even if we all stand by her, even if we all know, even if we all know. My name is Lillian Eme Ogechi, and I'm coming out here to call on every Nigerian woman to come out. We are telling all the whole men to enter inside. It is the turn of we Nigerian women to come out and host a protest. Hashtag Tinubu is a terrible president. Yes, I am joining this 30 days rant. And after the rant, we are going for a protest. And I'm suggesting 4th of April or 1st of April. Every Nigerian woman should come out. Let us host a protest. We don't need the men. The men should back off. The women are the ones that are going to come out this time, and we are going to speak because we are tired. Yes, every Nigerian woman, I am challenging you today. Let us start something. We cannot keep quiet for long. We are not... They have used us enough. This is not about tribalism. This is not a tribalism thing. This is not an Igbo thing. This is not a Yoruba thing. This is not an Hausa thing. This is for every single Nigerian living in this country. If we don't talk, they are going to oppress us. And it seems like they are using the people who are supposed to be talking. They are not talking. These people have crippled everybody. So I'm challenging you, Nigerian women, today. If a Nigerian woman come out on the 1st of April 2025, we are hosting a nationwide protest titled Tinubu is a terrible president. Tinubu is a terrible president. Yes, we... ó dájú báyìí ẹja wa sáré dé ọ̀dọ̀ very dark man. Òun náà dá sí ọ̀rọ̀ ti Fubara. Very dark man mọ́ sọ̀rọ̀ torí afẹ́fẹ́ lè dá mi wájú ni. À ń bọ̀ náà, in fact ìròyìn Fubara àti Rivers State gangan ni ìròyìn òní. So ṣe yín báwọn òun láà fi parí ìròyìn eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ ni. A bá ti dénú àkójọpọ̀ ìròyìn gbogbo àwọn ilẹ̀ Cameroon táwọn senator ń sọ wọ́n fẹ́ jẹ́ kí àwọn bloggers wọ́n fẹ́ regulate àwọn bloggers àkọ́kọ́ mú yẹn wá ṣùgbọ́n ẹ jẹ́ àparí ti abala sánáwọlé ẹ bá ń tẹ̀sí nílé agbára kí Fred Akman sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ààrẹ Tinubu kọ́ ni president ó ní Wike ni èmi náà sì tẹ́tí gbọ́bì kan tí Wike ti sọ wípé a tẹ̀sí ní ìsìn ká kọ́kọ́ gbọ́ná kẹ́ ẹ lè mọ̀túmọ̀ tí Very Dark Man sọ wípé kò ń jẹ́ president àwọn èèyàn ní orí àga tí Tinubu wà ẹ̀ gangan òun ló ranjú mọ́ Wike àti wípé nínú bó ṣe ranjú mọ́ Wike tó Wike ò fẹ́ ní sùúrù òun gan ló dàbí ẹni pé òun gan ni president in action báyìí bí ìgbà tó ti outsmart ààrẹ Tinubu bí ìgbà tó ti gba ìṣe wọn sí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Very Dark Man ló sọ bẹ́ẹ̀ ẹ kọ́kọ́ bá tẹ fọ́nrán ibi tí Wike ti sọ́kẹ́ lè gbọ́ tó ní òun gẹ́gẹ́ bí president wọ́n wà mọ́ halẹ̀ wọ́n mọ̀ dúnkokò pé àwọn ju àdó olóró sí pipeline ẹ bá ń tẹ̀ sí lẹ́yìn náà sísẹ̀ntẹ̀lé kẹ́ẹ̀tẹ̀ ti Very Dark Man sí yóò jọ yé wa. Tell me who are the militants? Who is not a militant? Who is born as a militant? No, tell me the person that's born the day you were giving birth. They say you're a militant. Who is not a militant? Who cannot blow at the pipeline? Why do you arrogate this power to a certain group of people? Ijaw people are the only people who can blow pipeline. What nonsense is that? Who told the Ogbeni people cannot blow pipeline? Who told the people cannot blow pipeline? Who told the people cannot blow pipeline? Why do we arrogate powers to people? There's nothing like that. Two. Who is the one doing the contract of the pipeline? Who is the one doing the pipeline contract? The sovereign. It's not a Johnson. It's not a Tompolo. It's not Antita. They gave you now to do sovereign. You are the one correcting the Ijaw. And they say Ijaw people are going to blow pipeline. And somebody will hear that. That's crap. Look, the moment I hear that, how dare you threaten a country? How dare you? That which threat? It does not exist. It does not exist. These are political things planted by some people in government. Look, all of us know ourselves. All of us know ourselves. You make appointment of MD of NDC, they threaten, they blow pipeline. You make appointment here, they threaten, they blow pipeline. What kind of country are we in? As a sitting president, you threaten me that if you follow what the court said, I will blow up everywhere. Let the whole place be blown off. All right, so before I say anything, I have a question. Who is the president of Nigeria? Is it Asiwaju Bola Ahmed Tinubu or is it Nyesom Wike? Because it's looking as if anything Wike wants, that's what Tinubu does. It's looking as if Tinubu does not care. He's not even balanced in his analysis or in his judgment. If Wike wants it, Wike gets it. So Wike and Fubara get problem. When Fubara decided to go and meet the president said, go back to the agreement you have with Wike.
Who is Wike? When we say the governor of a state come to the president, they say go back. Does that mean Wike is in charge of the country? Then when Fubara decided to be stubborn, we just see news now say they've suspended Fubara for 6 months. They've brought in a sole administrator to be in charge of the state for 6 months. Not just that, they sent military to the government house and Fubara don't run. As of now, nobody knows where Fubara is anymore. Fubara is no longer anywhere to be found. So governor, don't bagger. Inside democracy, inside democratic system of government, where you people claim that this man was elected by his people, although it's now obvious that he was never elected, you people put him there. That's why you people can refer him to an agreement. Now, before I go further, because I'll play that in the video, before I go further, you see Fubara, it's good to me they pursue you. You should leave that place. You are not fit to hold power. Because person who fit to hold power will go no. They should give it to somebody else. You can't be that governor again. Just go. If you want to rebel, you need to have a plan. You want to rebel against Wike and you don't get plan? That time when you rebel, I feel okay, you don't get strategy. If not me, hey, bro. What I was even expecting, I know Siam. The mistake you made was letting Wike land that state. That was your mistake. Wike where land that state was the mistake. You see that week where Wike they come, if to say not me, now that week they renovate airports. You go see like 15 caterpillars where they don't break wrong way. 99 they'll break and in the morning they'll come say they want to arrange them. Because if it's Wike, that is something Wike can do. They go don't break wrong way, plain wrong way in the night. In the morning they'll say that they fix them, say na hurricane or say na earthquake. Then they don't feel land. For like 6-8 months first, nobody feel land for airports. We all know say they no agree follow road come. You don't stand your hand. First, they're gonna say, okay, yes, this one ready for them. You just do me. Now they don't come out to you. Now, let's go back to the state of emergency where President Bola Ahmed Tinubu declared. By this declaration, the governor of Rivers State, Mr. Similaye Fubara, his deputy, Mrs. Ngozi Odu, and all elected members of the House of Assembly state are hereby suspended for an initial period of 6 months. In the meantime, I hereby nominate Vice Admiral Eboket Ibas, retired, as administrator to take charge of the affairs of the state in the interest of the good people of Rivers State. The sole proprietor that they put in charge of Rivers State, his name is Vice Admiral Onok Ete Ibas, sole administrator of Rivers State. See his picture, him and Wike, when Wike was still very fat. See another picture with him and Wike. See another picture with him and Wike, when Wike was still very fat. So it means that him and Wike, they've known themselves for a long time. They've known themselves for a long time. That is to say, now Wike still even suggests this guy for Tinubu. That's why I'm asking, who is the president? That if anything Wike asks, Wike gets. Do you understand? Wike even said something in this a video the other day when he go Rivers State. When he talks, say, I don't need to be in Rivers to be in charge. You know the confidence when Wike take talk that thing. So this guy now where they put in charge of Rivers State, we can say now Wike get him. Because they go way back. Now, let's go back to the state of emergency where President Bola Ahmed Tinubu declared. To interest you to know that while they were declaring that state of emergency, in the same breath, Wike has revoked the land of PDP, Badata Plaza, PDP Secretariat, the popular PDP Secretariat, in Wuse Zone 5, close to Sky Memorial. That plaza have been there. PDP have been using it for as long as I can remember, because 2009, 2010, I was selling Indomie in Sky Memorial, opposite Savannah Bank. I was selling Indomie there. I had the hustle for there, so I know PDP Secretariat. This was how many years ago? I think 15 years ago. I was selling Indomie for the hustle Indomie there. So Wike now don't revoke the land, so they will demolish that Wadata Plaza. So it is safe to say Wike is in PDP to destroy PDP. So what they are approaching now is one-party system. Now they are planning with that one-party system. They will take charge, one party, only APC. Now it's looking as if that thing when I always talk, say, like say Wike won't be president 2032. It be like saying now what's won't they happen? Because the way they are doing now only God know the deal where him and president get, where make president they do anything when he wants. But guess what? That 2032, Wike, you also need to be careful. Because your own betrayal feel bad. Except if you no contest. But if you get plans to contest 2032, you have to watch your back. Because I smell betrayal, bro. God will keep you alive. Good health. God will give you good health. And He will give every one of us good health. 2032, I can't wait for that day.
unless you don't contest. But if you contest, the betrayal go bad. And your own crashing. abẹ́rẹ́ nǹkan níbi táwa ti nígbàgbọ́ wípé kó tiẹ̀ ní di 2027 tá a fi gbòmìnira òun tiẹ̀ ti fojú fo ti gbà pààrẹ Tinubu ó ṣe táàmù méjì wọn ọwọ́ Ọlọ́run ní gbogbo nǹkan wà èèyàn ni máa dámọ̀ràn Ọlọ́run ni máa ń fàṣẹ sí i Ọlọ́run làwọn gbójúlé á máa wòran wọn ṣùgbọ́n kó tó dìgbà yẹn fúnra wọn náà fọwọ́ ara wọn síra wọn. ó dá ní pápá in quick succession ẹ jẹ́ ń wá tẹ̀sí ọ̀rọ̀ tí ń já rìnrìn lórí ọ̀rọ̀ ti Yorùbá nation. ó dá ní báyìí ẹ jẹ́ á lọ tààràtààrà in quick succession ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àyà bá a bá gbọ́rọ̀ lẹ́nu àyà ń bí ìtàn àti ìwọ̀nà abala comment section àyà ń bọ̀ ń bẹ́ o ṣùgbọ́n àyà ní ọ̀gá mi mo mọ̀ gbọ́rọ̀ kan lórí ọ̀rọ̀ ti Yorùbá nation pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ìmáàmù àgbà Ìlọrin ti Yorùbá. mo ní kí ló ṣẹlẹ̀ oníṣẹ́ tí ìgbọ́ ni àwọn ìyá wa ti gbé ọ̀rọ̀ yìí àwọn bàbá wa náà ti sọ̀rọ̀ níbi tí bàbá yẹn tán ti lọ ń gba àwọ́ọ̀dù lọ́wọ́ àwọn Fúlàní àwọn Arẹwà àwọn kìíní pé sán ti yá àgbàbọ̀dé nìyẹn wọ́n ti yá sáré mo ní àyà kí ló wá fẹ́ sọ mọ́mọ́ jẹ́ kán rí ti ẹ̀ sọ àyà ní ọ̀gá mi ẹ jẹ́ kó náà dá sí i mo ní ọ̀dà ẹgbọ́n ṣé ká fà àyà láàyè kí lẹ sọ kó gbẹnu ìdákẹ́ wọn làwọn ò gbà àyà ẹni ẹ sọ bẹ́ẹ̀ ó dá àyà sá sọ ẹnu rẹ àyà kọ́lọ́ ń sọ ó yá gbóhùn òkè ká gbọ́n tó fẹ́ sọ. Build the nation. Ignore the youth. Destroy the nation. Confinement of patroonship presented to Sheikh Abdulrahim Adurumigba, Chief Imam Yoruba Ilorin, Kwara State, as Garkuwan Matasan Arewa, Nigeria. Alhamdulillah. Thank you very much. Thank you very much. ó dá o ẹjọ́ ẹgbà ńláàyè díẹ̀ kí n ṣe atótónu lórí ọ̀rọ̀ yìí ó ti ń já rìnrìn láti bí ọjọ́ méjì sẹ́yìn gbogbo àwọn ọ̀gá wa pátápátá ló ti gbé lórí ọ̀rọ̀ chief imam Yorùbá Ìlọrin nílọrin ti Yorùbá èmi tí ẹ mọ̀ ṣe mistake mo mọ̀ pé wọ́n ní chief imam gbogbo Yorùbá wọ́n ní rárá wọ́n ní bàbá nìbàdàn ní chief imam gbogbo Yorùbá wọn ò tiẹ̀ mọ̀ yẹn wọn mọ̀ bá ṣe tó ṣùgbọ́n chief imam Yorùbá nílọrin ó ṣe yé mi ní ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n tún ní chief imam míì tó jẹ́ ta Hausa ṣé ẹ rí ẹ mọ̀ jẹ́ atara wa o ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé nǹkan kan fún yín Ìlọrin lórí constitution Nàìjíríà bọ́n ṣe pín báyìí Ìlọrin is ilẹ̀ Haúsá Yorùbá wà bí àbí mo mọ̀ mọ̀ pé wà ní ilẹ̀ Haúsá ẹ̀rẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì jà àti Kogi àti Ìlọrin North Central náà pín sí Ọ̀gbẹ́ni Bobby sọ wá ní Yorùbá ò sí ń bẹ̀ mọ́ ni irọ́ wọn ò ní Yorùbá ò sí ń bẹ̀ à ń bọ̀ ń bẹ̀ o ọ̀rọ̀ Ìlọrin ó wà complicated bí èèyàn bá wà nínú relationship tẹ́ bá ń gbọ́ ó wà complicated Ìlọrin àti Kogi wọ́n wà complicated wọ́n pín mọ́ wọ́n ọ̀sán bá yín ṣe meeting ní Yorùbá rí ọjọ́ tí wọ́n ti ń pe àwọn gómìnà ilẹ̀ Yorùbá ẹ rí wọ́n bẹ̀rẹ̀ mo fẹ́ kẹ́ kọ́kọ́ ní òye yẹn lẹ́ẹ̀kejì bàbá yìí ẹ jẹ́ lọ mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá jẹ́ wípé bó ṣe rí náà nù pé bàbá yìí Ọlọ́run ló ní àṣírí òtù ẹ jẹ́ lọ mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ jọ mo bẹ̀ gbogbo ẹ mọ̀ jẹ́ àfi ṣe personal vendetta lóòótọ́ mò ń gbọ́ tán ní àwọn ọmọ bàbá yìí àwọn alágídí kan àwọn oníjàgídíjàgí alákatakítí kan wọ́n ń pè àwọn ò dàrú wọ́n tiẹ̀ ń dúnkùkù lájà mọ́ àwọn Yorùbá ní sàkán wọ́n tó bẹ́ẹ̀ ẹjọ́ ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ jẹ́ ká bring ourselves low to their kínní èmi tí ẹ ń rò tẹ́lẹ̀ pé kán pàkíyèsí bàbá yìí sí pé bàbá kí ló dé bí Yorùbá nìsan bá tiẹ̀ sẹ̀yìn ṣe bí ẹ sọ pé ó dá o nígbà tẹ́ ẹ̀ fún mi láwọ́ọ̀dù o lèmi náà ṣe rè é gbà wọ́ọ̀dù lọ́dọ̀ àwọn ọ̀tá o ẹ bá tí a bá wá àwọ́ọ̀dù gidi fún yín látàrí diaspora bíi tó bá jẹ́ pé ọ̀rọ̀ àwọ́ọ̀dù ni ṣùgbọ́n mo ti máa sọ fẹ́yìn tèmi ṣé ẹ rí ìrìn àjò òmìnira ẹ ń bá torí èèyàn jà yóò mẹ́ẹ̀ o aṣáwà ń bí ńgbà tí wọ́n gbé gbogbo ẹ̀rì bá bàbá wa Sunday Igboho ń kú tọ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde nígbà náà tán tí ìmọ̀ àtúbọ̀tán àti àbájáde àwọn tó lọ bóyá ti gbowó wọ́n sọ̀rọ̀ sí bàbá Sunday Igboho náà ṣùgbọ́n a dúpẹ́ bàbá dúró tíírí kàkà bẹ́ẹ̀ wọ́n tún bà nǹkan wọn jẹ́ ni bàbá láwọn ò lè fi owó ṣe pàṣípààrọ̀ ìran àwọn ṣùgbọ́n àwọ̀ọ̀dù lásán rèé o náà ti ń gbà yìí o lọ́dọ̀ àwọn ọ̀tá tí ń pa ìran Yorùbá bóyá mo ṣe ń sọ fún yín wípé Mìsùgàmbàrí Mìsùjàmbá ẹ ṣọ́ra ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ a fi ṣe personal vendetta pẹ̀lú èèyàn kankan ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa rí wípé Ọlọ́run
ẹ mọ̀ jẹ́ àṣepè fún èèyàn kankan, ẹ fi wọ́n lẹ̀ bọ́n ti sọ fún atẹ́lẹ̀ bọ́ lọ́hùn ló ní ká máa ń sọ kó sì ti lóhùn ó tú àwọn àṣírí kan. Mo bá bàbá mi Adégẹyè sọ̀rọ̀, wọ́n sọ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ kan fún mi, ó ti lóhùn ó tú àwọn àṣírí kan. Ẹ jọ̀ọ́ mọ̀ jẹ́ àmọ́ báyẹn sí personal vendetta mọ́, àwọn tó fẹ́ jọyìn wá pọ̀ ju ká mọ́ sẹ́rà àwọn eléyìí bí ìgbà tí tó mo ṣe láìkí bàbá yìí tó èmi ò tiẹ̀ tí ìfẹ́ gbà, mo fẹ́ kàn sọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká mọ́ fáwọn èèyàn náà ní ẹ mọ̀ ní kí ni ó sọ. Ẹ jọ̀ọ́ ó ń dùn mí, mo mọ̀ pé wọn ò mọ ọ̀pọ̀lọpọ̀ nínú kínní ọmọ èké là wá, ṣùgbọ́n mọ̀ jẹ́ àfi ṣe personal vendetta àwọn tó fẹ́ jọyìn wa. Ẹ jẹ́ kán kọ́ lára ìṣe wípé bẹ́ẹ̀ ẹ́mbásì ti kọ ìrìn àjò tiẹ̀ pé òun ò ṣe ó ti jáde, òwe náà ń pa fún wa yìí, this is an open check, pé òun ò bá yín ṣe mọ́ o. Báyìí ẹ̀ bá sì yọ tá a lè fi ní sùúrù ká bí wọ́n tínú ò bá bí wa jù pé bàbá kí ló ṣẹlẹ̀ tán náà bá sì lè dáhùn, ṣùgbọ́n báyìí rẹ̀ ò bá yọ bàbá ti move on nù, ẹ fi wọ́n lẹ̀. Ó ti ẹ̀tún wá dáa ju kán máa continue àti máa ṣe kán máa jẹ wá lẹ́sẹ̀ lọ, tí kò dáa ni. Kí nǹkan kan ṣe abáyé àìpẹ́ iná bá pariwo sàríà pé àwọn ò fọwọ́ sí sàríà, kí nǹkan míì tún dé kán tún pariwo ẹ̀ á mọ̀ rò para wa ní ẹ̀ náà ni. Bọ́lọ̀ ń bá ń tú àṣírí báyìí, èmi ò tí ì bẹ́ẹ̀ lórí ohun ò sì ní kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Báwa bí wọ́n tó bá sì tán sì dá wọn lóhùn tán ní ọgbọ́n kan làwọn ń lò, inú ewu kan làwọn wá, ẹ jẹ́ àgbọ̀tẹnu wọn náà. Tó bá sì ti wá yarí páwọn ò ní sọ̀rọ̀, bóyá sì ti wá wọ́n ti sẹ́ǹdì ẹ̀ wọ́n ti paroko sí a pé àwọn ti ṣetán pẹ̀lú Yorùbá nìsan náà ẹ fi hàn lẹ̀ kán máa lọ lálàáfíà ara kán máa lọ. Kí ìrìn àjò kì í ṣe tèèyàn kan, Ọlọ́run ni, Ọlọ́run ló ní, òun ló sì mú wa rìn. Ẹ má wo torí ẹ̀ mo ṣe sọ pé àti ìrìn àjò òmìnira bó o bá wojú èèyàn tó fi ń wá òmìnira yóò wà disappointed o. Bẹ́ẹ̀ ni ó wádìí má wo èèyàn kankan kọjú síbi òun lọ, ẹni tí rìn yín bá jọ papọ̀ pé ẹ mọ̀ pé ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa takú sójú ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa lóhun ò ṣe mọ́, ọ̀pọ̀lọpọ̀ ni máa rìvásì. Má jẹ́ kán discourage rẹ, ìwọ kọjú mọ́ bí òun lọ. Ó dá káàbọ̀ padà sọ̀rọ̀ àyámúyẹ̀sì wá àbí ká ṣe ń kánjú ká fi ìwọ̀ wara ká fi họra ká lọ gbọ́ ẹ̀rú. Ẹ jẹ́ ká tiẹ̀ ní sùúrù díẹ̀, káwa náà gbàwọ̀ sí mọ́ra díẹ̀, àbí wọ́n ṣàṣe hàn àwọn kan ń ṣe tí wọ́n ń bò ń kẹ́lẹ́ tí ò sí wájú kámẹ́rà, àwọn náà sì lè ṣe tán ní gbé síwájú kámẹ́rà. Ẹ já yí ọ̀rọ̀ àyáwò díẹ̀ o. Ó dá ẹ já kó ń bẹ àyá ó yá wá gbé ohun àwọn ìwọ náà ti sọ̀rọ̀ nù, wá gbé ohun àwọn olólùfẹ́ wa, àwọn màmá àwọn bàbá wa sí orí afẹ́fẹ́ nú abala comment section pápápá àrùn jọ mùsùlùkùn. Ó dá ẹ káàbọ̀ sínú abala ti àwọn olólùfẹ́ wa, abala comment section at 4bit. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ojúmọ́ òní o, Yorùbá nation going back. Tí wọ́n bá fún ọba ní constitution power, olúwa àti àwọn ọba rádaràda yóò máa hùwà bíi Wike. Agbára tán gbélé wọn lọ́wọ́ náà, agbára láti fi control wọn ni. Àwọn gan wà wọ́n ní mọ̀ tẹ́lẹ̀ gàìgà ìgbà náà, ṣùgbọ́n ẹni tí yóò sílò ṣùgbọ́n òfin ó tètè mú wọn. Ọba ó sì dùn gbé lọ ilé ẹjọ́ ńgbà náà, tọmọ ìlú ó gbé lọ ilé ẹjọ́ tí ì ṣe pé bóyá wọ́n mọ̀ tẹ́lẹ̀ gàlagàlà, yóò dùn gbélé torí ó ti ní constitution power, so wọ́n fi dẹ wọ́n ni. Tó bá ti ṣe lòdì sí constitution tí ó ro lágbára yẹn tí ẹ bá nu, àwọn ò sì ní lágbára bíi gómìnà, wọn ò ní lágbára bíi gómìnà, ṣùgbọ́n ká mọ̀ wò ó torí gbogbo nǹkan sófin náà tá a ti ń sọ náà só wà sá. Bẹ́ẹ̀ náà ni at Matthew Adékúnlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gbádùn àwọn orin 1930 Yorùbá nation no going back jọ orin 1930 àmọ́ sí CAC ni wọ́n pọ̀ orin 1930 o.
ìyàwó fáṣà Garba àmú 5 lines nínú ọ̀rọ̀ wọn ó ti gùn jù. Wọ́n ní ibà aṣojú abẹ́ ń kó ó dára bí Tinubu ṣe yan aṣojú sí ìpínlẹ̀ Rivers nítorí pé àwọn oníjàgídíjàgan kan ti bẹ̀rẹ̀ wàhálà. Lótìtọ́ ohun tí àwọn ológun ṣe yìí kù díẹ̀ káàtó ṣùgbọ́n àwọn disco náà kò ṣe dáadáa. Wọ́n ti bọ́ sórí ọ̀rọ̀ àwọn NEPA pẹ̀lú ará ìlú. Transformer bàjẹ́ ní àdúgbò àwọn èèyàn wa ní Nàìjíríà. Wọ́n sọ pé kí wọ́n dáwó láti lọ ra òmíràn. Ó dáa ní rí ju bá ń lọ ẹsẹ̀. Káwa náà mọ́ fojú constitution wa gbolẹ̀. Àwa náà ní constitution bíi kò gbọ́dọ̀ kọjá 5 lines ó pọ̀ jù 6 lines. At Rashida Adekola wọn ní ọdún mélòó sẹ́yìn Wike sọ pé tí èèyàn bá kúrò ní PDP bọ́ sí APC ó dàbí ẹni tó fẹ́ kúrò nínú àrùn ibà bọ́ sínú àrùn jẹjẹrẹ. Wọ́n ní ọmọ kọ́bà ò jẹ̀bi rárá o, ìjọba ń kàn wá níkò. Wọ́n ní a ò sì gbọ́dọ̀ sunkún. Ó dà 5 lines náà nu ẹsẹ̀ yóò dáa fún yín o. Ẹ ṣeun. Yawarafẹ́ àti Yuwa wọ́n ní President Tinubu has he promised for providing jobs for the youth to go for farming. He never made his promises to create the farmers' lands or provided any equipment to any state to implement. At Tayo Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Ìkẹjà electricity àti àwọn air force dàbí ọ̀rọ̀ Natasha àtàpàbíò too many oppressors in Nigeria. Irú ọba bíi bàbá wa Aláàfin Ọwádé láǹfẹ́ nílẹ̀ Yorùbá. Natasha has freedom of speech, let her talk. Ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọn kò wúru sí i bolombolom náà wà mbẹ́. Ìyá wa Sọlá Odùmọ̀ṣù wọ́n ní ẹni tá ń bá nájà là ń kọjú sí o. Wọ́n rán wa létí òwe tá a gbàgbé lánàá. Yóò dà fún ìyá wa. Àti ìyàwó Elizabeth oyè ní àwọn ní ìbá gbé wọn débẹ̀ rí Olúwa máa túbọ̀ máa gbà fún yín o. Ẹ ò ṣe àkíyèsí ọrùn ọ̀gá NEPA yẹn. Ọrùn ẹ̀ kò tí ì wé ní interview tó kọ́kọ́ ṣe yẹn. Ọrùn ti wé ó ti kún báyìí o. Ó ti jọbẹ̀ sí. Ẹ tún sọ débi ọrùn. Àyà bá Wike sọ̀rọ̀ bó ní ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀ o. Yorùbá Nation Wemba wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n kó gúgúrú olóyin sí lẹ́gbẹ̀ẹ́. Ìyàwó Helen Oyenubi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run gbà wá ṣé kò sí freedom of speech mọ́ ní Nàìjíríà ni everyone is taking laws into their hands. Kí la gbé kí la jù state of emergency kẹ I'm not disappointed ṣá owó lọ́wọ́ ìṣọ̀ òun ni òun Jacobu Yorùbá Nation is the answer. Kílẹ̀ allege pé ààrẹ Tinubu ni ìṣọ̀ táwa ń Jacobu Wike dáa. At ìyáwá Bọ́láńlé Ògúndọ́là wọ́n ní orin ìyáwá kan wọ́n ní àmírelé o bàbá ọlọ́jọ́ òní o bàbá àmírelé o bàbá. Gbogbo ẹ̀kọ́ tí a kọ́ gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nínú ilé ìwé wa má ṣe jẹ́kẹ́yẹ èṣù má ṣe jẹ́kẹ́yẹ èṣù kó wọn jẹ lọ́kàn wa àmírelé. A ti sọ́dọ̀ inú ìwé ìgbà táwa ń ṣọ́ọ̀ṣì yóò dá fún yín from Mama Dollar orin dọ́là náà ni wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn ẹ̀sìn ìyá wa yóò dáa fún ìmọ̀mọ́ àní wáyìntì. At Adéníkè Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú ijọ́ mẹ́ta o kú iṣẹ́ ọlọ́mọlú Olúwa máa ro ẹ lọ́wọ́ àmì o gbogbo ìwà ọ̀dàlẹ̀ tí àwọn olórí àti èyí tí ọmọ ìlú ń hù. Àjọ àgbáyé ti sanction ìjọba Nàìjíríà Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a máa bẹ́tò bọ̀ from Rhode Island USA yóò dáa fún ìyá mi wọn ní wáyìntì o ẹ pẹ́ fún wa o. Ìyàwó Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n ní Bobby láti ìgbà tí Fúlàní ti ń pa Nigerians Tinubu ṣe bí kò sí ohun tí ó ń ṣẹlẹ̀ until tí àwọn priest ti Benue gbé ọ̀rọ̀ náà lọ sí US Congress. At bàbá wa Ọlá Adéwálé wọ́n ní Nàìjíríà kúkú ti forí gbálẹ̀ wọ́n forí sún gírí. Àní ẹ jẹ́ kí àwa máa jó ká máa yọ̀ kọ́lọ́run ń bá wa lọ́wọ́ sí gbogbo rẹ̀ Ọlọ́run ní ń báṣẹ́ lọ. At Beatrice M. Ladipo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o ọlọ́mọlú Solomon Elmori o Ibese ní orúkọ ibi tí Dangote ń kọ́ refinery sí o wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n kó gúgúrú gbèsè náà fún wa o Yorùbá Nation no going back ẹ ṣeun bàbá wa tẹ pè wá sákìyèsí. At Savlas Hub wọ́n ní Tinubu kò ní nǹkan kan láti lùsì 2027 ní Uroko ẹ̀ lówó àbí lọ́wọ́ kí Ọlọ́run fún wa ní orílẹ̀-èdè Yorùbá ní kíákíá àṣẹ o ẹ kú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby mi ẹ bá mi kí àyà o àyà yín ń gbọ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n bá ń kó gúgúrú tìlẹ́gbẹ̀ẹ́. At Emmanuel Adéoyèso ti wá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní 1966 bàbá wa kan kọ orin ìlú lé o kò sówó lóde ọkùnrin ń kígbe obìnrin ń kígbe kálukú ló ń kígbe owó. Wọ́n ní bàbá wa Lánrè Adépọ̀jù náà akéwì wọ́n ní wọ́n ṣe wì ìlú lé ó wá dàbí ọ̀rọ̀ dídá
gbogbo aráyé wọ gùdà ẹ̀dá kò yé mi 2025 kí ló wá kù o wọ́n tẹ love rẹpẹtẹ wọn kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́ fún gbogbo ilé ó yẹ ẹja pín ohun tó ń sọ náà ni wípé ó ti pẹ́ tí òjò ti ń pa igun Nàìjíríà bọ̀ títí dìdá yìí kò tí ì sójútùú ìlú ti wá lé kókókó bí ojú ẹja lọ tààràtàrà sọ́dọ̀ Captain Mike Adesanya bàbá mi ẹ̀yin ológun ni wọ́n gbé lọ sí Rivers sẹ́ẹ̀mọ̀ sí captain wọ́n ní Ọ̀gbẹ́ni Mr. Gbenidebe Mr. Ayanana fẹ́ we are really enjoying your deep explanations kudos to you ó dára púpọ̀ kí a kọ́ àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná yìí lọ́gbọ́n bàbá mi ẹ̀yin náà fọ́ captain tẹ́lẹ̀ ìbòlẹ̀ sí ó gbèsè bí ó sẹ́yìn elégbò gbèsè ẹ̀yìn àwọn èèyàn yín olè ni wọ́n owó nìkan ni wọ́n mọ̀ bíìlì òkùnkùn ni wọ́n mú wá Yorùbá nation ó di dandan wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n kó gúgúrú sí ẹ̀sẹ̀ sí rí àwọn ológun iná wọ́n ṣe máa báyàn wínú ọ̀dọ̀ tiwa ló ti lé o lọ́dọ̀ tiwọn gbígbà tó ń bọ́n sí ẹni o bẹ́ẹ̀ náà ni at Savlas Hub wọ́n ní Tinubu àti Wike finally ṣáná sí Rivers State kí àwọn ìjọ gbé ìgbésẹ̀ tó lágbára kí Nàìjíríà bá lè tètè pín ní kíákíá àbí o káwọn mọ̀ wòran wọn káwọn àárọ̀ náà tí a lọ Ọlọ́run mọ̀ ga o. Àtìbámi Túnjí wọ́n ní ìbèsè ní ilé iṣẹ́ símẹ́ǹtì Dangote wà ó ẹ̀ṣẹ̀ o ìbáṣẹ́ àbí kí ni mò ń pè lánàá at Olóyèdé Agbi wọ́n ní ìbá ìfẹsowápọ̀ jọ̀wọ́ bá mi sọ fún àyà kó lọ sí Aso Rock kó lọ sọ fún Tinubu wípé agbára tó lò láti create state of emergency ní Rivers State kí ààrẹ lo agbára yìí láti fún wa ní Yorùbá nation láti fún Yorùbá nation ní òmìnira Ọlọ́run jẹ́ wọn gbọ́ ojú wọn dí etí wọn dí nísìn. At Umore Helen orin ni wọ́n bú sí wọ́n sáré bọ́n kọ́ wọ́n ní jàǹpẹ́ o jàǹpẹ́ bá ń pajá yìí o jàǹpẹ́ kó wá lámì ọmọ àpàjá ajá kò lámì ọmọ kò súnmí re jàǹpẹ́ o jàǹpẹ́ o ó yá ẹ bá ń pegi yìí o kó wá nájà yìí o jàǹpẹ́ àpegi gígí kọ̀ yìí kò nájà ajá kò lámì ọmọ kò súnmí re jàǹpẹ́ o ó yá ẹ bá ń pe náà yìí o ó yá kó wá jogi yìí o àpè náà iná kò jogi igi kò pàjá ajá kò lámì ọmọ kò súnmí re jàǹpẹ́ o jàǹpẹ́ o ó yá ẹ bá ń pomi yìí o kó wá pa náà yìí o jàǹpẹ́ àpomi omi kò pa náà iná kò jogi igi kò nájà ajá kò lámì ọmọ kò súnmí re jàǹpẹ́ ó yá ẹ bá ń pòrùn yìí o kó wá lámì yìí o àpomi o wo àwọn mi gbogbo látòkè mo lè kà láti onídọ̀la ẹ ṣeun tẹ́ gbé wa débi àfi exercise ó dàbí orin àwọn boy scout ni gbogbo àwọn orin tá a mọ̀ kọ́ nígbà tá a mọ̀ ṣe boy scout rèé. Nation no going back wọ́n tẹ love sí at All Star àmúláì márùn-ún bẹ́ẹ̀ wọ́n ní I'm pretty happy when I saw Natasha News on BBC America she should try to report the matter to Congress or White House ẹ̀fẹ̀ báyé wọn Senate jẹ́nu at this point our politicians scared to enter America UN is somehow right new due to their support to Middle East issue Fubara should back up his school bag ó dá àníri ìjùbá ń lọ kán mọ̀ nítorí pé All Star jẹ́ my best friend pé mò ń sojú ṣáájú ó ti gùn ju 5 lines lọ. ìyáwó àdọ́ká àdúródolú àtúnmíṣe wọ́n ní happy belated birthday dear sister Stella God bless you ìyáwó Stella Odele new age in Jesus name I wish I could celebrate my 70th birthday in my own country ilẹ̀ Yorùbá mò ń gbàdúrà kí orílẹ̀-èdè Yorùbá dé ní kíákíá láṣẹ Òdùmarè àmì from Providence Rhode Island bẹ́ẹ̀ ṣe road náà ẹ sọ́dọ̀rọ̀ kẹ́ ẹ pàláṣẹ sínú atẹ́gùn káṣẹ tẹ̀lé yóò sì rí bẹ́ẹ̀. ìyàwó Ọlápẹ́jú Òkòòzọ́ ní Ọ̀gbẹ́ni Bobby ṣé Dangote nìkan ni Ọlọ́run jogún ilé ayé fún ni must he be the only one the Nigerian government will be given license permit for businesses we well-meaning ọmọlúàbí Yorùbá to rise up and build businesses in Yorùbá land Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a wọ́n kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́ wọ́n fẹ́ lé akó náà ní nígbà tó gbọmọ Yorùbá ti sá lọ sí ilẹ̀ òkèèrè tán òun wá fẹ́ gbalẹ̀ ó fẹ́ gàbà àwọn tó sì wà Nàìjíríà náà tó jọ ọmọ Yorùbá kọ́mọ wòran.
ìyáwó aṣọlá òdùmọ́sù àtúnpàdé ń bí wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyà ibà gbé wa débẹ̀ o mo kàn rẹ́rìn ní o pé pẹ̀lú ìsáǹsálùbọ̀ orin yẹn gan ó ríǹgì lórí mi látànà ni ẹ̀rín yìí ò ní dìbànújẹ́. ìyàwó sẹ́lá òdèlé wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ ṣé mo dúpẹ́ o gbogbo wa á dàgbà àdógbò àmì o wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. àwa tá a bá ń sọdún yẹn á tún bá ń ṣẹ̀mí lágbára Ọlọ́run. At Kenny boy wọ́n ń ṣe boy o dáàdì ni ẹ o wọ́n ní ẹjọ́ ẹ bá wa sọ fún Mas B kò sí ohun tí kì í sọ lórí lè jẹ́rù sẹ́wọ̀n ẹ mọ́ fìnnú. báàmì ẹ mọ́ bínú kì í ṣàfojú di ẹmọ̀ dí tí mo fi sọ bẹ́ẹ̀ fúnra ntẹ́ ẹ bá ṣàkíyèsí ní any platform tẹ́ bá lọ ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ sọ fún ẹni tọ̀hún sẹ́rí tèmi tẹ́ bá rìn mí sí ìkankan nú àwọn ọ̀gá mi gbogbo wọn bẹ́ẹ̀ bá rán mi sí wọn ó lè dìjà ó lè dá pọn pé ìwọ tó ṣe dé lánàá yìí tó ń júwe wá ń fọ́ lálẹ́ fún wa kìnìkan àbí torí páwọn èèyàn náà ti ń wò wọ́n náà mi ò fẹ́ ká forí lura ń tẹ́ lè ṣe lọ́dọ̀ tèmi ní ìsìn ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣàkíyèsí nǹkan lọ́dọ̀ mi tẹ́ bá kọ́nu comment section mi ó kà á wọ́n sì rí interaction wa mo fààyè interaction lẹ́ǹbì ẹ̀yin náà ni ẹ má bínú o n ò rán yín padà o sọ̀rọ̀ mi yé yín ẹ lọ sórí platform ẹ̀ tẹ́ bá ti ṣàkíyèsí nǹkan kan ẹ gbà wá yànjú gẹ́gẹ́ bí bàbá mo sì jẹ́rìí brọ́dà mi tẹ́ dárúkọ ẹ̀ náà wọ́n mú lò ebi kí ìrìn àjò yìí náà ni ká lè tètè débi tá à ń lọ tèmi bá ṣe yóò dàbí ẹni pé mò ń wájà ni ẹ mọ̀jẹ̀ àṣìbà yóò dáa fún yín sọ̀rọ̀ mi yé yín so yé yín. at bàbá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi tó sọ bá mi ẹ̀yin gan ẹ̀ṣọ́rẹ́s ẹ kú àtàárọ̀ o happy belated birthday to mama wa Stella wọ́n ní see Weekend Akpabio have similar traits quote me Akpabio may not survive this ìyẹn òun àti Natasha Yorùbá nation going back wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n kó gúgúrú tó sùọ́ wọ́n kò lè lórí ọ̀dà fún bàbá mi ẹjẹ́ àmọ́ wòran àjọ̀ràn ara wa létí náà bàbá mi Báyọ̀ Akíngbàlà sì sọ bẹ́ẹ̀ o. ìyá wa Níkẹ́ Ọ̀nàtúnjí wọ́n ní ọ̀gbẹ́ni Bobby sí ẹ rí àṣà kí a máa gbé gbogbo nǹkan sí orí afẹ́fẹ́ jẹ́ ohun tó bà wá jẹ́ ní ilẹ̀ Yorùbá sọ wípé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn ẹ jẹ́ ká kọ́ bí a ṣe ń fi ọ̀rọ̀ síkùn bí àgbà nítorí ẹ̀ inú ni ẹyẹ ń gbé oko ẹyẹ òwe ńlá inú ni oko ẹyẹ ń gbé ẹ kú iṣẹ́ Olúwa kò ní fi ẹ̀yin àti ilé yín sílẹ̀ o àmì o ẹ̀yin náà nílé mi kò ní fẹ́ ẹ̀yin náà sílẹ̀ àmì àṣẹ Ìdùmarè. at Ọlọ́ládé Àkànjì wọ́n ní ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ jàǹgbàlà ẹ má bọ́wọ́ ẹ̀yin ará ilé ó yá ẹ bá ń gbọ́dọ̀ ìgbẹ́ jàǹgbàlà jùbú já òjò tó rọ̀ lálẹ́ àná. Yorùbá dùn Ọlọ́run ọba ẹ ń bá fi Yorùbá tayín ó fọjọ́ ọ̀la rẹ̀ tayín ni o. Akínlùsí Michael ní wọ́n kọ́pọ̀ ní ẹmọ́bìnú wọ́n ní àgbà kì í wà lọ́jà o kó rí ọmọ tuntun ó wọ̀ bórí àgbà náà bá wọ̀ àgbà tó wà lọ́jà torí tiẹ̀ náà bá wọ̀ bóun ni ó ṣe. àti ẹ̀mí ìgè wọ́n bú sẹ́ni wọ́n ní ó ṣeun mo rántí orin yẹn o ìsáǹsálùbọ̀ ó yá òní mo sálùbọ̀ àná mo sálùbọ̀ ó yá èlùbọ̀ mi yóò gbẹ lórí ètò yìí yóò dá fún ìyá mi mo ní wáyé tì. àti amúnisọ́lá làwọn àwọn ní kí àwọn Air Force náà san gbèsè ọrùn wọn náà irú ìwà wo nìyẹn ẹ lo iná ẹ fẹ́ sanwó iná wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí àkímọ̀ ṣe pé wọ́n jẹ́wọ́ náà wọ́n mọ̀ ní wọn fáwọn náà wọ́n ní gbogbo àwọn hámórì táwọn kó jọ wọ́n láwọn kan máa ń mí ẹran tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Kẹjà lọ́jọ́ sí tí gbogbo ẹ̀ tó blow tó dún dùm táwọn èèyàn kú lọ rẹpẹtẹ wọ́n ní táwọn bá fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ kọ́ mọ̀ fáwọn náà o àwọn ní ìdí iná láti bóyá nù freezer náà kún ọ sí kò yíya bẹ́ẹ̀ náà ni ìyàwó Lára Ọlábọ̀dé wọ́n ní some of those electric power company staff are very annoying and incompetent e.g. for example ní Njẹ́bẹ̀ àpẹẹrẹ if the government gives them free meters they will ensure they find a way to collect money as they are corrupt and unprofessional what a shameless bunch of people they can provoke people to wrath wọ́n ní wọ́n lè mú àwọn èèyàn bínú rẹpẹtẹ ọ̀rọ̀ ńlá lẹ sọ o.
bẹ́ẹ̀ náà ni àfisóyè oyè níjì wọ́n ní mo kí bobicious Bobby mọ́ mi bá mi mo kí yín o wọ́n ní pẹ̀lú àyà ọ̀gbẹ́ni wicked ìyẹn wíkẹ́ máa wúlò gan fún bàbá press o mo láì bẹ̀rẹ̀ sí pé fi àpèjẹ́ kọ àwọn méjèèjì iṣẹ́ ńlá ló ń ṣe fún bàbá ṣùgbọ́n lọ́jọ́ tí nǹkan bá máa ṣẹlẹ̀ láàrin wọn a ó ríran wò lọ́jọ́ náà o from Mrs. Oye Illinois USA wọ́n tẹ lọ́ọ̀fù sí a ẹjọ́ bóyá kẹ́ ẹ kúkú máa bá ń fi torí YouTube ò jẹ́ kí n mọ̀ bóyá obìnrin ni yín níbẹ̀rẹ̀ àbọ̀kùnrin ẹ máa bá ń fi mi sí bẹ́ẹ̀ ṣe fi sí ẹ ń bá jọ́kùnrin náà ẹ máa bá ń fi bàbá sí bẹ́ẹ̀ náà ni ìyàwó Stella wọ́n ní gbogbo ìgbà ni àwọn ọba ilẹ̀ Ìgbò àti àwọn gómìnà máa ń ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ìjọba fún Nnamdi Kanu ọjọ́ mélòó ni àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn gómìnà ilẹ̀ Yorùbá jáde bẹ̀bẹ̀ fún Sunday Òòṣà ọmọdé yẹmọ rí ẹ má pa àwọn ìran mi mọ́ sẹ́yìn ẹni ẹ̀ṣẹ̀ tí bàbá wa Òòṣà ṣẹ̀ Ọlọ́run ni ọba ẹlẹ́san á san fún oníkálukú yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín ti rí àmì ẹ ṣeun tẹ́ pàkíyèsí wọn sí wọn kù ní gbọ́. bẹ́ẹ̀ náà ni ìyàwó ìdẹ̀ra wọn ní èkú iṣẹ́ ọmọ ìlú ẹ jọ̀wọ́ èmi kò lérò pé ó yẹ kí a máa gba àwọn Fúlàní láàyè láti máa kọ́ ilé iṣẹ́ sí ìlú nítorí ọjọ́ iwájú gbogbo ìgbésẹ̀ àwọn Fúlàní ni pé kí wọ́n gba ilẹ̀ wa Yorùbá ronú o. ṣé ẹ tiẹ̀ wá rí nǹkan kan tó wà ń bẹ̀ tí ó yé àwọn èèyàn ni wípé ibi tí wọ́n ń gbà kan kọ́lé sí free trade zone náà ń pè bẹ́ẹ̀ túmọ̀ ẹ̀ ni wípé ibi tí wọ́n ti ní san owó orí wọ́n sì ní orí ọ̀fẹ́ láti máa gbé ọjà wọlé látòkè òkun gbé jáde láìsan export duties bí ìgbà tó jẹ́ wípé wọ́n kò sí lára àlù wọ́n lè claim ẹ̀ lọ́jọ́ iwájú torí free trade zone ni. Bàbá wa Richard Bídàpọ̀ wọ́n ní all this issue will lead to your tent o Israel everyone will go their ways àbí tí ó gbẹ̀yìn náà nù lílọ ní kẹ́yìn bọ̀ìbọ̀ì. At Prince Gabriel wọ́n ní there is nothing like Supreme Court in Nigeria they are selected by APC party controlled by Tinubu allegedly mo bá yín fi kún Prince Gabriel ló sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni Sheikh Sulaiman Ajikeusola wọ́n ní Mr. Ogbeni Bobby ẹ kú iṣẹ́ o kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run àmì kún fáyà kún wọ́n ní gbogbo àwọn aláàbò àtúbọ̀tán wọn kò ní dá gbogbo àwọn bàbá fèpè sí wàláì ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wòran okay thanks ayọ̀dá fún iṣẹ́ kí wa. ìyá wa Minanoya Benghazi nìyẹn láti Libya wọ́n kí wa wọ́n ní good morning sir dadi mi ẹ kú iṣẹ́ takuntakun mọ́ mi mo kí yín Yorùbá nation going back love you here from Libya Benghazi mi náà love yín wọ́n tẹ love rẹpẹtẹ sí a o. at Badru Ọlánìkẹ́ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby please become our Nigeria president I know you will make a good one ẹ̀wọ̀n gan ti rẹ́rìn yó ẹ̀sìn yóò dáa fún yín. at olórí tó kẹsàlámì wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun sáà mọ́ mi yóò dáa fún yín àjọ ń ṣe ni o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o ara ṣẹ́ náà nù. at Sunday ogun tó àṣẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta how is things going respect bro respect to you sir. at Kúkú Adéyínká wọ́n ní ìbá kanjú abẹ́ ń pò wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù àti gúgúrú sí ẹyẹ mélòó tòlóńgò ayé tòlóńgò ọ̀kan dúdú àrò àti kọ́ ní ìjẹta àbí ìjẹrin kọ́hún yóò dáa fún yín wọ́n kó gúrúlé alọ́wọ́ àti love Yorùbá nation no going back. at Débọ̀ Ògúngbadé wọ́n ní fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ́ ìmọ̀ àwọn olóṣèlú òní ṣọ̀kan títí a máa fi dé orílẹ̀-èdè Yorùbá kíákíá kò lè sí ìpadà sẹ́yìn àṣẹ wàá. ìyàwó adẹ́rìn Olúṣùmàdé wọ́n ní ẹ̀ka ilé Ọ̀gbẹ́ni Bobby ṣùgbọ́n ṣé ó yẹ kí Wike sì jẹ́ mínísítà ìgbésẹ̀ ìranù ní eléyìí o. bàbá wa fọlọ́nṣẹ́ ta nímọ̀ la kò sí èèyàn kan ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wo ìgbẹ̀yìn Wike ṣùgbọ́n kò sí alágbára tí Ọlọ́run kò lè mú gúgúrú nìkan náà kó fún wa lọ́ọ̀fù orí ẹ̀ ń kọ́ àmọ́ retí rẹ̀ lọ́la o. ìyá mi Dorcas Jalo wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ gbójú wo fèrèsé ní o I'm in Zoom meeting ní o yọ̀ọ̀dà fún ìyá wa ẹ̀ ń ṣe Zoom meeting lọ́wọ́ ọkàn yín wà lọ́dọ̀ wa. ìyá Grace Ogunṣínà wọ́n ní sáǹsà lùbọ̀ pérépé ní mo sá lùbọ̀ wọ́n bú sórin wọn kọ́ love rẹpẹtẹ fún wa wọ́n fi gúgúrú tì í yọ̀ọ̀dà fún ìyá wa Yorùbá nation no going back. àtùrámà Títílayọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby sí àlàáfíà lẹ́wà àti àyà gbogbo wa àtẹ̀yìn náà àlàáfíà làwà mo rántí orin tí àwọn olùkọ́ wa fi kọ́ wa nígbà náà òun ni òwe kíkọ́ láìsí ìwé kíkọ́ lẹ fẹ́ kọ ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o
kò ì pé o iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ àwọn èèyàn ò ṣàgbẹ̀ mọ́ ẹni kò sí iṣẹ́ yóò máa jalè yọ̀dà fún ìtẹ̀ ẹran wa létí ẹgbẹ́ wa débẹ̀ gan ni pẹ̀lú love àti gúgúrú yìí. At Isaac Strong Tower, when they have mentioned that the senators' platform are more or less a cult. At Michael Jr., wọ́n ní èmi tí ó yìnyín Michael, also known as Hallelujah láti Surulere, Ọ̀gbẹ́ni Bobby, ṣe é fẹ́ gbọ́ Wike ló ń control Nàìjíríà. Ṣé ẹ mọ̀ wípé bàbá Tinubu máa ń kó àwọn ọmọ tamọ́ra torí tí wàhálà bá ṣẹlẹ̀ kí wọ́n bá lè máa gbèjà wọn. Bàbá gangan ló kó ológun wọlé báyìí yọ̀ọ̀dà fún yín. Bàbá wa Rẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, US Congress authorizes President Trump to severely sanction Nigeria. Start of golden age has just begun, making America great. Yọ̀ọ̀dà fún yín, God bless Yorùbá nation. Tó dáhùn ní God bless America. Bá mi oríṣiríṣi ọlá wọn ní ìbá fi wọ́n sílẹ̀ ẹ bá mi sọ fún bàbá aláṣọ blue yẹn àti ìkejì rẹ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà ni o nítorí wípé ìyà tó ń jẹ aráàlú àti owó mugun tí wọ́n ń gbà lórí iná ìyẹn iná mọ̀nàmọ́ná ló fà á tí sójà Air Force custom is coming after Mopo and please let them take law into their hands because NEPA took switch into their own hands. Oríọlá Oris from Dallas, Texas. Tó bá tiẹ̀ wá jẹ́ switch ayé gbogbo ọmọ Nàìjíríà ló wà lọ́wọ́ NEPA ṣé bọ́n ṣe máa pa náà nu ká ní switch ẹ̀mí àwọn èèyàn ló wà lọ́wọ́ wọn ṣé bọ́n ṣe máa ó yẹ kán train wọn kan sọ fún wọn pé iná ni ẹ̀mí economy bọ́n ṣe ń pa tán yẹn wọ́n switch ẹ̀mí economy wọ́n switch ẹ̀ off ni. ìyá wa Stella wọ́n ní lóòtítọ́ fídíò Oríyọmí yẹn lè jẹ́ 2020 àti 20 eléyìí tí ó ṣẹlẹ̀ sí Ọ̀jájú ni kò sí ìyàtọ̀ nínú rẹ̀ ó dàbí ẹni wípé Ọ̀jájú ni fúnra rẹ̀ sọ nǹkan tí ó jẹ́ bẹ́ẹ̀ ṣé kò jọ ara wọn. Bó ṣèmi náà bàbá Oríyọmí wọn ó jáde sọ bẹ́ẹ̀ o nítorí tí wọ́n iná tán fi mọ́ wọn lọ́wọ́ kọ́ mọ́ rò pé bóyá wọ́n tún jáde wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí láti tẹ́ńbẹ́lú gọ́fìmẹ̀ntì bàbá yá sáré jáde. Àtàdédọ̀yìn Clement wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìjókòó yóò sòdí ọ̀tá yín àmì o ẹ̀yin ò rí nípa ti àwọn NEPA àwọn ará ìlú nìkan ni àwọn máa ń halẹ̀ mọ́ tí ó bá jẹ́ ará ìlú ni ó ń hùwà bẹ́ẹ̀ ọlọ́pàá ni wọ́n máa fi kó gbogbo èèyàn kiri. Yorùbá nation no going back, one love wọ́n tẹ love sí a. Ó dá o ẹ̀yin olólùfẹ́ wa abala yín nu o mo gbóhùn yín mo rí ìmọ̀ràn yín ó mú yẹ̀sì wá gbogbo ẹ̀ pátápátá ẹ̀ ṣeun wo gbogbo alájọ ń dá sí ẹ̀yin lẹ́sọ̀ yẹn èmi wá máa gbé yín débẹ̀ báyìí nù gbogbo àwọn àkójọpọ̀ ròyìn wa gbogbo bí tá a ti mẹ́nubà dẹ́ndé ọ̀rọ̀ lórí ti Rivers eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ láfihàn sí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báyìí ẹ bá yọ ẹ mọ́ bá pín kó kálé kó kakò bẹ́ẹ̀ báwọn olólùfẹ́ yín ẹ mọ́ bá fi tọ́tọ́ rí wọn bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó ẹ mọ́ bá kọ sínú comment section ẹ mọ́ rántí fi allegedly sí o níta ẹ bá ti sọ tẹ́ ẹ ní receipt ẹ fà allegedly sí bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ jòjú 5 lines lọ gbogbo àwọn tó bá ju 5 lines lọ á lò ó ṣùgbọ́n 5 náà láàkà ń bẹ̀ àwa náà ní òfin àfẹ́ kan declare state of emergency bí a fẹ́ mọ́ tẹ̀lé constitution orí ibi a sì fẹ́ mọ́ gbára lẹ̀ dé bá a ṣe mọ́ gbọ́ràn sí constitution wa bá a bá gba Yorùbá nation tán practical là ń ṣe ń bì kì í ṣe theory nìkan. Ó dá oníkọ̀ọ̀kan èjèèjì ṣe tí wàá nǹkan jókòó lé ẹ̀yin aláwẹ̀ ẹ kú òǹgbẹ o ẹ̀yin tẹ́ ẹ̀ sì gbà àwẹ̀ náà gbogbo ẹ̀ ó tọ̀ tán ojú ó tó ti àjọsán irú èmi ní ìsìn àyà ni ń bá mi gbọ́ gbogbo àwẹ̀ mi. Ó dá wá nǹkan tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìyà tẹ́ẹ̀mọ̀ fi panu bó ṣe nǹkan olómi tútù bó ṣe lẹ́yìn dòdò àti bó ṣe gúgúrú bó ṣe pa gúgúrú sì pọ̀ nílé wọ́n máa ń dá gúgúrú jọ all the time ni tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìyà tẹ́ẹ̀mọ̀ fi panu kémi wá máa gbé ilé bẹ́ẹ̀ o ibi tá à ń kọ́kọ́ lọ rèé àdélé ìgbìmọ̀ asòfin o níbi tí a ti rí tán gbóhùn sókè wọ́n sàn fẹ́ fún náà ni a ní kí ló tún ṣe yín sórí Natasha yìí ní fọ́ yín lórí báyìí wọ́n lélẹ̀ yìí sọ̀rọ̀ Natasha o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby asámọ̀ pẹ́yìn Natasha ló wà ṣùgbọ́n ìwọ náà bọ̀ bí kò wá dá sí pé ṣé wọ́n ò rí wípé ìjọba ààrẹ Tinubu yìí wọ́n ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú bọ́n ṣe ń dáàbò bo territory border mo ní ẹ mọ́mọ́ sọ bẹ́ẹ̀ lójú wọn láwọn ó sọ wọ́n nítorí nígbà tí Abacha wà láyé wọ́n ní Abacha ò mú kékeré àwọn rántí Abacha àwọn míìsì ẹ̀ bẹ́ẹ̀ bá sọ ọ́ta gbangba tí ọmọ Nàìjíríà bá mú wọ́n ní lóòótọ́ ni wọ́n ní Abacha ò gba ìgbàkúgbà wọ́n ní ṣe bí Abacha kú tán ní Nàìjíríà ṣe wà yìí di kínní lábẹ́ ìṣèjọba Tinubu Ọbásanjọ́ wọ́n ṣe wà yìí di territory fún Bàkásì Ọbásanjọ́ náà sì mọ́ fàdíẹ̀ èyí tá a wá sọ gangan ni pé wọ́n ní wọ́n tó ti ń gba ilẹ̀ ẹ lọ
ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀ wọ́n kàn ń bu ilẹ̀ ní àwọn survey wọn àtàwọn àwọn surveyor wọn àtàwọn army wọn wọ́n ní wọ́n kàn ń wọnú oko nàìjíríà ni wọ́n sì mọ̀ pé nǹkan pọ̀ nàìjíríà wọ́n fẹ́ mọ̀ claim ẹ̀ láti side ibẹ̀ yẹn wọ́n láwọn tó wá wà lórí ilẹ̀ yẹn wọ́n bá àwọn èèyàn ń bẹ̀ àwọn aborigines àwọn ọmọ onílẹ̀ wọ́n yẹn wá ń sọ fún wọn wípé ẹ ṣọ́ra yín o ẹ tún ń wá wàhálà o àwọn brọ́dà wa tẹ́ ẹ gbalẹ̀ wọ́n ń bà kásì peninsula lọ́jọ́ sí wọ́n yí ìdí ẹ̀ fún yín ni o torí àfẹ́ ogun àfẹ́ wàhálà àní gba ilé ìjọ náà yẹn bá ta ìjọba nàìjíríà lólobó ẹni tó bọ́ àláti constituency wọn ń bẹ̀ ló bá gbé délẹ́gbẹ̀mọ asòfin pé wọ́n ti ń gba ilẹ̀ lọ o ẹ̀jẹ̀ á gbọ́ báwọn asòfin bí wọ́n ṣe ń rántí àbàṣà àwọn tán náà halẹ̀ ń bẹ̀ á wò ń tán ṣìṣe ẹ bá ń tẹ́sí ní agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn. I rise with utmost sense of responsibility to move the attention of this Senate to the legal annexations of Nigerian mangrove islands situated at the Fiat Inbo local government area of Okwara State by the Republic of Cameroon. There is a complaint before Your Excellency that the sovereignty of Nigeria is challenged by Cameroon. And as a matter of fact, we need to report this to the United Nations. I align myself with the submissions of Senator Jimoh Ibrahim on the United Nations Convention on Laws of the Sea, UNCLOS. It specifically stated that the EEZ is of 200 nautical miles. And I don't see why the Cameroonians will not limit themselves to that. The Nigerian government has to stand up for them. The Nigerian government has to fight for them. These are areas that some years back, the former head of the state of this country, General Abacha, may God bless his soul, knew what to do, showed commitment to the territorial integrity of our nation, and deployed troops. For me and as for this Senate, I presume, it's bad enough Nigeria ceded such amount of territory to Cameroon, something we all regret. That with that, Cameroon is still intruding into our territory. It's something that I consider annoying. And there are certain flashpoints in our country. And I think this is one of those flashpoints that Nigerian government should pay serious attention to. I don't know why by now, given this issue between Nigeria and Cameroon in these border areas, in this mangrove area where we have resources, why we haven't actually considered having an army station in such places to protect not just our assets, but to protect Nigerians who have every right to live fully in their ancestral homes and villages. So, Mr. President, I thank the mover of this motion, and so respectfully I second this motion. For this very serious development to the attention of this Senate, and through the Senate to the entire nation. I would also like to commend you, Mr. President, and the Senate for exercising the judgment in determining that this matter is serious and it's urgent enough to be discussed here and now as we are doing. The sad developments arising from the judgment of the International Court of Justice some years back and the Green Tree Agreement made pursuant thereto, and the steps that of most in this country, and particularly those of us in that area, Nigeria took steps to effect and withdrew sovereignty, leaving a lot of communities, indigenous communities of Nigerians, residing in local government areas recognized under the constitution of this country. They were left stranded in Akwa Ibom State and in Cross River State. Mr. President, you were not part of the delegation last week of the leadership of the Niger Delta to the president. But I know you must have been briefed. And let me inform us that in that interaction with the president, amongst other things, the plight of our communities and indigenous people in Akwa Ibom and Cross River suffering in that area was brought again to the attention of the president to call on the Nigerian authorities to come to their rescue. And I think what is happening this morning is an extension of that concern. I know that a number of colleagues here rightly will be asking these communities and areas that this motion is paying attention to, were they part of the ICJ judgment and the subsequent Green Tree Agreement? I think those are issues that call for closer examination. Who were indigenous to those areas, who were there before the formation of Nigeria in 1914,
the amalgamation, and they were there before even Cameroon came into existence. But as a result of interplay of international forces beyond their control, they are left abandoned. No one considers them as citizens. No one owes legal responsibilities to them. And it cannot be so. And it is to that extent, President and my dear colleagues, that I fully associate myself with the mission and the prayers and request that an inquiry be set up so that we can interfere, we can talk to our Nigerian authorities, visit the areas, and then see for ourselves whether these were part of the ICJ and the Green Tree Agreement. And if they were not, then it means that they are part and parcel of Nigeria, nationally speaking, according to international law. And if they are, then the Nigerian government has to stand up for them, the Nigerian government has to fight for them. These are areas that some years back, the former head of the state of this country, General Abacha, may God bless his soul, knew what to do, showed commitment to the territorial integrity of our nation. Had gotten into the notice by the Court of Justice decision October 22, you could see clearly two things. One, the Nigerian sovereignty is not as important as it should by succeeding governments. The security of a nation is something that is guarded with everything necessary. And therefore, 23 years after the judgment, we continue to see part of Akwa Ibom and to some extent part of Elsa as it doesn't matter. Ó náà lẹ́sìn báyìí o, ẹja wá dé ọ̀dọ̀ wọn náà ní Àtíkù ń bẹ lọ́dọ̀ Ned Nwoko lára àwọn sínétọ̀ náà gbóhùn sókè ó láwọn bloggers ó ní wọ́n ń blọ́ọ̀gì ìblọ́kúblọ́ ó ní ń blọ́ọ̀gì ìblọ́kúblọ́ pé wọ́n kàn ń kọ́kọ́ kúkọ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí Nàtásà Àtàpábíò pé wọ́n kàn ń sọ̀sọ́kú sọ ni àwọn tí ń wá wọn tẹ́lẹ̀ àwọn tán fẹ́ sun tó tún lọ fepo para ni pé ẹ jẹ́ káwọn gbé òfin kalẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní ọ́fíìsì àwọn eléyìí ò tiẹ̀ mọ bí ṣe ń lọ ká wọ́n sì ń travel out o wọ́n wà informed or wọ́n wà informed bẹ́ẹ̀ wọ́n wà well informed wọ́n fojú ọmọ Nàìjíríà pàápàá jùlọ odidi bíìlì 4 tax bill owó orí náà ti tọwọ́ bọ̀ náà ti buwọ́lù báyìí nílé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep ó ń bọ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà náà àwọn náà ó buwọ́lù gbogbo business náà sì fẹ́ mọ́ tax èyí tó sì jẹ́ àwọn business content creator nílùú òyìnbó wọn kà sí iṣẹ́ gangan wọ́n kà sí bóyá bí extra income ni wọ́n kà sí pé òun hẹ́n ṣùgbọ́n Nàìjíríà wọ́n fojú wọn hàn màbò wọ́n tiẹ̀ ní àwọn fẹ́ kán ní ọ́fíìsì kán ládírẹ́sì kán fojú rí wọn mo ní kò tiẹ̀ ní ìdí ẹ̀bá kúkú ní kán mọ̀ ṣe Facebook mọ́ bí pàápàá jùlọ TikTok ẹ worú ọmọ pẹ́lá ẹ̀ wọ́n lòun ló gbowó jù Nàìjíríà àbí lágbàáyé gan lórí TikTok wọ́n lòun ló gbowó jù òun náà bọ́ta ó sọ iye tó gbà mò ń wò báyìí pé ọmọ nǹkan kan irú yìí náà máa fi ṣe sáǹpù wọ́n ń bọ̀ wá gbé baba ńlá owó orí ká ọmọlé wọ́n ń bọ̀ wá gbé baba gbogbo àwọn tí máa jáde tí máa ní àwọn ṣe fíìmù àwọn Fúnkẹ́ Akíndélé nǹkan kan yẹn ẹ lọ bí wọ́n àwọn ṣe fíìmù àwọn ti pa 50 billion àwọn ti pa 1 billion 1 trillion ẹ lọ wo táàsì tàn gbé fún wọn ẹ̀mí wọn mọ́ tọ́ máa fi ṣe competition wọ́n máa fi ṣe competition tẹ́lẹ̀ yìí báyìí láwọn ti pa rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ó dínkù díẹ̀ bàbá tax pàápàá jùlọ àwọn tó bá wà lẹ́kọ̀ọ́ lọ́rọ̀ kan àwọn sínétọ̀ tí láwọn ń rànjú mọ́ yín o wọ́n láwọn fẹ́ máa dírẹ́sì yín pàápàá jùlọ gbogbo oríṣiríṣi ìròyìn tẹ́ ẹ̀ máa gbé wọ́n láwọn àwọn fẹ́ máa regulate ìròyìn yín ó yẹ bá tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn kẹ́ ẹ máa retí wọ́n ṣe o ẹ máa retí wọn ó yá pàápàá àròjọ mùsùlùkùn. Mr. President, this bill, therefore, is not an attack on these platforms. It's a call for equity and fairness. It's a demand for respect and recognition of Nigeria's status as a global leader in digital engagement. In furtherance of our commitment to a structured and accountable digital space, this bill also mandates all bloggers operating in Nigeria to have an office that is verifiable in any of the capital cities across the country. They must keep proper records of the employees and belong to recognized national bodies.
which shall have its headquarters in Abuja. We cannot continue to have a situation where individuals operate anonymously, spreading information mostly false, without any structure or accountability. Just like traditional media houses, bloggers must be properly registered and regulated to ensure professionalism, transparency, and responsibility in their operations. Mr. President and my colleagues, I urge all to support the passage of this bill. It's a bold step towards ensuring that Nigeria's digital space is not only vibrant, but also fair and just for all stakeholders. But bloggers are slightly different because they can do their business from their bedrooms, they can do their business from their cars, they can do their business from the plane, anywhere they are. So I think the best thing is for the bill to go for second reading, and after the second reading, while we are at a public hearing, a lot of people could be invited to make their inputs. I'm very certain that by the time it comes back to us for possible passage into law, it definitely would have been different and much more streamlined. ó náà lẹ́tí báyẹn o àti ẹ̀dùpẹ́ ti senate president tó lóye bíìlì nítorí bóun ló ṣe mọ́ ní ẹni tó ń ṣe content creator tó ń ṣe lórí fóònù ẹ̀ orí fóònù ẹ̀ lọ́fíìsì ẹ̀ wà ìbọn láwọn ebi rú nẹ́ẹ̀dí ń woko yẹn àbí kí ló kọ rẹ̀ ṣé bó ní àwọn ọmọ ńlé àtìyàwó tí ń lo kínní òun sàlọ́kọ Regina gbà kan ó sì mọ̀ pé Regina fúnra rẹ̀ gan orí ẹ̀rọ ayélujára ní ti mọ́ post gbogbo ó lè wà nù lé ó lè post ẹ̀ kissing sẹ́ńtì pàtì ẹ̀ wá ń ṣe content kissing tí ń dáná tó ń fóúnjẹ ṣe content ṣé yóò kó lọ ṣọ́ọ̀bù. ó ra òun náà lẹ́sìn báyọ̀ ọjà wá kó ń bẹ́ẹ̀ káwá tẹkọ̀ létí dé Plateau ìpínlẹ̀ Plateau níbi tá a ti gbọ́ wọ́n ní ìjà ńlá tó bẹ́ sílẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí nídìí ẹ̀rù pé àṣán ní oníṣẹ̀ṣe ń Plateau náà ni wọ́n ní kò síbi tí oníṣẹ̀ṣe ò sí wọ́n ní oníṣẹ̀ṣe gan-an ló tẹ Nàìjíríà ló mọ́ ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan wọ́n ní oníṣẹ̀ṣe ní kọ́kọ́ máa ń débì kan torí àwọn gangan laborigines nígbà ó jẹ́ pé wọ́n ní èmi náà kí n ti bi ìsàná kí èso ogun wọ́n ní ṣé Nàìjíríà ni kìrìsìtẹ́nì ti wá mo ní rárá wọ́n ní ṣé Nàìjíríà ni mùsùlùmí ti wá mo ní rárá wọ́n ní kí ló wá láti Nàìjíríà mo ní ẹ̀sìn àbáláyé wọ́n ní kí lẹ̀sìn àbáláyé mo ní ṣẹ̀ṣẹ̀ mo ní òótọ́ ni o àwọn oníṣẹ̀ṣe náà wá ń fọwọ́ lálẹ̀ fún àárín mùsùlùmí àti oníṣẹ̀ṣe ló ti ṣẹlẹ̀ báyìí o wọ́n ṣe àwọn èèyàn léṣe rẹpẹtẹ èèyàn 4 bára wọn lọ hospital nù wọn bẹ́ẹ̀ náà jólé wọn jó dúkìá ẹ jẹ́ a gbọ́ lẹ́nu ọlọ́pàá gangan ọ̀gá ọlọ́pàá tó bá oníròyìn sọ̀rọ̀. Residents say the crisis in Shinmaka community occurred after a disagreement between traditional worshippers and Muslim youths on access road and the right of way led to the destruction of properties with many more people injured in the process. ó lẹ́gbọ́n yẹn ohun tí àwọn aráàlú sọ nìyẹn o wọ́n ní tó fàjà láàrin àwọn ni wípé àwọn kan dí ọ̀nà àwa mẹ́ni tó dínà nù wọn bóyá mùsùlùmí ló dínà bóyá ń kírun júmọ́àtì lọ́wọ́ ni tán dí títì bóyá oníṣẹ̀ṣe náà sì ń ṣe ìrúbọ wọn tán ń ṣe orò náà dí títì ṣùgbọ́n nígbà tá a fi dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àtàwọn ìjọba nǹkan mìíràn sọ wọ́n ní kì í ṣèjà ẹ̀sìn wọ́n ṣàtètè paná ẹ̀ ṣùgbọ́n táwọn aráàlú àwọn tíjà bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn sọ ni wípé ìjà ẹ̀sìn ni láàrin àwọn. We got call through our DPO that there was an incident in Shimanka, that is somewhere in a town in Shandam local government area, where we had some traditional worshippers having some misunderstanding with some youth in that general area, and which led to them fighting themselves, and 4 persons were injured immediately, and some properties also destroyed. Immediately the Commissioner of Police, CP Emmanuel Ogbeni, directed the DPO, the area commander, the DPO, and other tactical team to move into the general area and ensure that the place is brought to calm. Immediately calm was restored, and the people that were injured were taken to the hospital, and the properties that were destroyed, we are still counting. When that is done, we will give you the accurate figure. Commissioner for Information in Plateau State, Joyce Ranmap,
appeals to warring factions to ensure peace, as the government is doing all within its powers to sustain peace in the state. The situation in Shandam at the moment is calm, and the security operatives are on top of the situation. The event that happened is rather unfortunate, because you will recall that over some months we've been having it all very peaceful and joyous on the plateau, until a group of, I don't know, hoodlums or what to call them, that they just had a clash. But I want to be very emphatic about it, that it is not a religious crisis, and of course there were some little skirmishes here and there, but thank God there was no life that was taken in the course of it. I spoke with the chairman earlier this morning, and the security chief that was there. We also got to find out that they are still on ground to ensure that the peace is stable in that constituency. ó dá àwọn ẹ̀ka àpapàdé ẹja wá lọ sínú eégún ńlá sọ́dọ̀ eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀ ìròyìn ńlá gangan tó ní lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú bí ààrẹ Tinubu bí wọ́n ṣe declare state of emergency. àwọn èèyàn bá tú jáde láàárọ̀ yìí wọ́n ti ẹ̀jẹ̀ àsùn torí àìsùn náà fi ṣe pé eléyìí gan lójijì o àwọn ọmọ Rivers pé kí ló ti ṣẹlẹ̀ Rivers, èèyàn mélòó náà pa, kí ló ṣẹlẹ̀ gangan. wọ́n pa àwọn èèyàn l'Anambra bí ẹni pa ẹran, bí ẹni pẹ̀díẹ̀, wọ́n ń ta àwọn ẹ̀jẹ̀ ẹlẹ̀. wọ́n declare state of emergency. wọ́n pa àwọn èèyàn l'Ondo, wọ́n ń jí àwọn èèyàn gbé. ọta àbọ̀n sì wà nídìí Ọ̀jájú ni mo sọ́rí láti rẹ́rìn díẹ̀, ó fẹ́ fọ́ ní ṣùgbọ́n kò fọ́ ní. mo sì gbọ́ tí bàbá kan sọ pé wọ́n èyí mú mi, ẹ̀ ń bá ní tọ́ta àbọ̀ bá wà lára ẹ̀ wọ́n ní kò gbọ́dọ̀ mú mi. sí Ọ̀jájú ni ò wá mú mi láti ìgbà tó ti rí. ó ní kan sì wà ń bẹ́ẹ̀ nú méjì. wọ́n declare state of emergency. àwọn Fúlàní ń pààyàn káàkiri. wọ́n declare state of emergency. kí ló wá dé táàrẹ Tinubu fi declare state of emergency? wọ́n nítorí sabotage, wọ́n ní economic war náà ń pè. wọ́n ní gbogbo ogun náà kọ́ ní ogun àdá àti ọ̀bẹ àti ìbọn. mo ní àwòtọ́ mọ̀ ní spiritual war náà wà. wọ́n ní eléyìí economic war ni. mo ní Trump náà ń ja trade war. wọ́n ní bó ṣe rú wọ́n ní wọ́n sabotage ibi tí Nàìjíríà ti ń rí oúnjẹ òòjọ́ rẹ̀ jẹ, wípé ta náà máa fẹ́ gba oúnjẹ òòjọ́ rẹ̀ lẹ́nu rẹ̀ tó máa gbà tí ò ní dábẹ̀rù. mo ní ṣé bàrẹ̀ Tinubu sí rí? wọ́n ní lifeline Nàìjíríà nìyẹn. wọ́n ní tó ń jẹ́ Nàìjíríà gan nìyẹn. wọ́n ní tó ń jẹ́ káwọn orílẹ̀-èdè yòókù lágbàáyé máa gbọ́ ọ̀rọ̀ tí Nàìjíríà bá sọ nìyẹn, pé kán lọ yọ ọ̀rọ̀ epo kúrò ní ọ̀rọ̀ Nàìjíríà, pé wọ́n máa dẹdun arinlẹ̀ ni, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n wò wọ́n, kò sí ẹ̀sẹ̀ tí ó gbórúkọ Nàìjíríà hàn. wọ́n ní ìyún nígbà tó ti ń lé fún tètè. èyí náà sì wo fọ́nrán tá a mú wá fún yín tí Wike náà sọ pé òun náà ń ṣe kíní tó ti ń pera rẹ̀ pé òun ò jẹ́ president. èyí náà gbọ́ kí Vedapman tó sọ̀rọ̀. ṣùgbọ́n ní gbogbo ẹ̀ náà àwọn tọ́rọ̀ tọ́ sí lẹ́nu ti sọ̀rọ̀, pàápàá jùlọ ṣe rí àwọn àjọ NBA, Nigeria Bar Association, àjọ àwọn lawyers, agbẹjọ́rò àtàwọn adájọ́, àwọn judges, àwọn judiciary lápapọ̀, wọ́n ti wá sọ̀rọ̀ báyìí. àti ìgbọ̀n kan látọ̀dọ̀ àwọn lawmakers, ṣùgbọ́n kan nínú wọn náà sọ̀rọ̀. kí lẹ expect látọ̀dọ̀ àwọn lawmakers, àwọn senator, àtàwọn minister? ẹ̀yin ààrẹ náà wà. àmú Sanni Shehu wà fún yín. àkọ́kọ́ mú Sanni Shehu wà fún yín níbi tó ti gbè sí ààrẹ lẹ́yìn. ó ṣàtótónu akọ́kọ́ fẹ́ kó gba àwọn afẹ́ ṣe bí wrestling ni. gbogbo àwọn ti bí apá àbí gbogbo àwọn ti bí apá òsì apá ọ̀tún á yà lọ́tọ̀ọ̀tọ̀ ni. bàbá ti wá kó lọ́dọ̀ gba àwọn tó gbè sáàrẹ lẹ́yìn, á wà dé ọ̀dọ̀ Fubara gangan tọrọ kẹ́ kọ́kọ́ bá ń sásì Sanni Shehu síná àtẹlùmíì tẹ́ bá rí tó gbè sáàrẹ lẹ́yìn, ká fi gbọ́ àtótónu àwọn èèyàn fẹ́ mọ ìdí, ká tó wá gbọ́ lẹ́nu àwọn tó ní rárá kò rí bẹ́ẹ̀. I must express my opinion by siding with the action of Mr. President as far as this state of emergency is concerned, for the very fact that in the last 1.5 years, the state has been in turmoil, in an endless and intractable political conflict that seriously affects the political, economic, and social life of people of Rivers State, and by extension, threatening the peace and stability of the country. The crisis in Rivers have defied 3 solutions. It has defied legal solutions, it has defied political solutions, and even it has defied spiritual solutions. What is the legal solutions? The journey has been from Rivers State High Court, the Court of Appeal, to the Supreme Court. Despite all this judicial pronouncement, there was no peace. What is the political solution? The president on 2 and 3 occasions tried to mediate between the 2 gladiators. There was no peace. Elders from Rivers State tried to intervene. There was no peace. Elders from Niger Delta tried to intervene. There was no peace. Someone like
our late Edwin Clark tried to intervene. There was no peace. Even the governors from Niger Delta, they tried. There was no peace. So you can see how the political dimension to it too has not produced peace. The spiritual dimension has been prayers from all sides. Prayers has not even delivered peace. So for a president of a country like this, and with a state like Rivers, that is not just an ordinary state, a state that occupies a key economic position in the organogram of this country, no responsible president would fold his arms and see the breakdown of law and order. So for anyone holding the position of leadership, you look at a problem and try to contain it from that very point. Because if pipeline are being blown in Rivers, it's not going to stop in Rivers. And the options are two. For the side of Wiki, they want an impeachment. I don't think they want a state of emergency. And for the side of Fubara, they want to remain in office. ó dá ọ̀nà ilẹ̀ ti gbọ́ yẹn mọ́jà àpẹ́jù lórí ọ̀rọ̀ rẹ̀ ó ti establish point ẹ̀ pé ẹ̀yìn ààrẹ Tinubu lòún wà ó sì ṣàtótónu rẹ̀ torí kínní debate ní lọ́sàn-án ìyá wa lọ sọ́dọ̀ àwọn tí tán wà lẹ́yìn ti Fubara torí bá a bá ń sunkún àmọ́ ríran Fubara náà ní lọ́wọ́ àti sọ ṣùgbọ́n àwọn èèyàn tó wá ń pàkíyèsí mi sí nǹkan kan pé Bobby bó bá jẹ́ àwọn ìpínlẹ̀ ní ilẹ̀ Haúsá n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ó ti kọjá n tó ń ṣẹlẹ̀ ní Rivers ibẹ̀ ní Boko Haram ti ń jà ibẹ̀ náà ti ń pààyàn jù pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ nílẹ̀ Haúsá ló yẹ kí ààrẹ Tinubu ti declare state of emergency mo ní asẹ́yìn òfojú inú wo ni wọ́n ní kí ni mo rí mo ní wọ́n lọ́rọ̀ ajé mo lóòótọ́ mọ̀ ni wọ́n lóòótọ́ ni mo sọ fún mi mo ní wọ́n lọ́rọ̀ ajé ká níbẹ̀ ní ọrọ̀ ajé wàrà ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin ní Nàìjíríà ti ń sàn wá ni wọ́n ti wá nǹkan ṣe sí ṣùgbọ́n rú ibi tí wọ́n ti ń wá góòdù sàǹfàrà yẹn náà tí wọ́n ti ń para wọn lórí ọ̀rọ̀ góòdù ó yẹ kán ti wá kán ti declare state of emergency ń bẹ̀ wọ́n ní ẹ mọ̀ wà rẹ Tinubu ẹ mọ̀ wò wọ́n ó dá ẹjẹ́ á kó lọ́dọ̀ Sanni ká lọ sí ọ̀dọ̀ èyí tí ò Sanni àwọn wo ló wà lẹ́yìn Fubara ẹ̀ kóra yín bí competition láàfin ṣe àáfin pa wẹ̀ẹ́dẹ̀. ẹ káàbọ̀ padà ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu Sanni Ṣéhùn o nígbà ọmọ ẹgbẹ́ APC ló náà òkìlẹ̀ expect Minister of Defence Mẹ́tàwálé náà sọ̀rọ̀ ó ní Fubara ló jẹ̀bi ó nítorí wọ́n pè ṣàkíyèsí gbogbo náà ló sì yé gbogbo náà la sì mọ̀ pé Fubara náà kò fọgbọ́n ṣe ẹjẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà Fubara ò fọgbọ́n sí àwọn nǹkan kan nígbà tí àwọn mú mẹ́nubà nígbà tí àwọn freedom fighter àwọn ti ń jáde láti jọ ẹ sì mọ̀ pé ìjọ ni Fubara ti wá tán ti ń láwọn ba nǹkan jẹ́ tán ti ń dúnkòkò tán ń dúnkùkù lájà state ìfẹ́ kéèyàn dúnkùkù lájà mọ́ òun ó yẹ kí Fubara náà kó bá wọn wí bí ó tiẹ̀ sojú ayé ẹ sọ́ra yín o ẹgbẹ́nu dákẹ́ o ẹ yé ṣe bá mọ́ o ẹ wá wà sírí wọn títú ewéketu láwọn ọmọ ara àwọn ọmọ Niger Delta ló ń náà àwọn ọmọ politically bọ́n ṣe strategize náà láti ní àwọn làwọn máa ń kọ́ wọn pé ẹ jáde ẹ dúnkòkò páwọn ba nǹkan jẹ́ pé kálò náà ni ṣùgbọ́n Fubara náà ò fọgbọ́n ṣe já wá gbọ́n tí Fubara sọ torí ó àdírẹ́sì àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ bóyá yóò gbà bóyá kò ní gbà bóyá náà ní ipá àti agbára tó fẹ́ fi ṣe gómìnà ìpínlẹ̀ Rivers ẹ mọ́ sì gbàgbé ẹni tó jẹ́ chief judge wọ́n ti wá ẹ̀sùn síyàn náà lẹ́sẹ̀ wọ́n ní ọjọ́ òbí rẹ̀ wọ́n ló ṣe àyídáyídá rẹ̀ ó ṣe ayédèrú ọjọ́ òbí chief judge ní ìpínlẹ̀ wọ́n sì mọ̀ pé báwọn ò bá kọ́kọ́ yọ ìyẹn gbogbo ìgbésẹ̀ àwọn láti yọ Fubara ní impeachment Ọ̀gbẹ́ni yẹn máa dáwọ́ ìdílẹ̀ torí gbogbo nǹkan bá palérò ó ń lọ sórí tábìlì rẹ̀ wọ́n kọ́kọ́ fẹ́ yọ jìgá rẹ̀ kó lẹ́sẹ̀ náà ṣùgbọ́n báyìí Fubara sá ti sọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Rivers tí ààrẹ Tinubu tán dá dúró fún oṣù 6 tí báwọn ará ìpínlẹ̀ rẹ̀ sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ ààrẹ Fubara nínú àtẹ̀jáde tó fi léde ó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ rẹ̀ tó sì jẹ́ kó di mímọ̀ tó sì yẹ kó yé wọn wípé gbogbo ìgbésẹ̀ tó ń gbé láti ìgbà tó ń ti di gómìnà wọn nípínlẹ̀ náà pé ó bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mú òun tàpá sófin o pé ẹ mọ̀ dán lóhùn o ó ní ìjọba òun rí dájú pé òun dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn òun tí ìlọsíwájú sì ń dé bá ìpínlẹ̀ Rivers ó ní pẹ̀lú báwọn ṣe ní kùdìẹ̀kudiẹ nípa òṣèlú tó ìṣèlú ó ní àwọn rí dájú pé àwọn ṣiṣẹ́ pẹ̀lú ìlànà òfin tí a sì fi àwọn èèyàn táwọn èèyàn lọ àwọn síwájú first wọ́n ní gómìnà Fubara tẹ̀síwájú pé nítorí ẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí ààrẹ gbé ìgbésẹ̀ láti mú àlàáfíà jọba ó ní àwọn tẹ́wọ́ gbà tí ààrẹ fẹ́ pẹ̀lú èròǹgbà rere ó lóye àwọn lẹ́nu táàrẹ wà nínú ká àbùkù sóhun wípé nígbà tó ń pe ìpè àlàáfíà wọn ò dáhùn ó ní àwọn gba àwọn kọmíṣánná tó ti fi ọwọ́ ara wọn kọ̀wé fipò sílẹ̀ àwọn kọmíṣánná kan wọ́n resign gbà yẹn
ó náà sì gbà wọ́n padà gẹ́gẹ́ bí ìlànà àlàáfíà. Ó ní bákan náà àwọn tẹ́wọ́ gba ìdájọ́ ilé ẹjọ́. Ó ní gbogbo àwọn ìgbésẹ̀ yìí ó ní kò jẹ́ fún ìmọ̀ tara ẹni nìkan ṣùgbọ́n láti rí i pé àlàáfíà jọba nípínlẹ̀ Rivers. Ó lọ ṣe léláàánú pé gbogbo ipa táwọn kó onípàbò ló pàpà já sí láti ọwọ́ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọn kò fi ààyè sílẹ̀ fún àlàáfíà láti jọba. Ó ní gbogbo ìgbà táwọn ń ju ọ̀bẹ sókè ó ní ibi pẹlẹbẹ náà ló ń fi lélẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n tilẹ̀kùn mọ́ wọn fi kọ́kọ́rọ́ pamọ́, wọ́n ságídí, wọ́n tún gbé ìgbésẹ̀ páwọn ó yọ òun kó tó di pé ààrẹ Tinubu wọ́n wá gbé ìgbésẹ̀ state of emergency. Ó ní ó sì wà lójú kámẹ́rà. Fubara ní òtítọ́ ni pé ìjà òṣèlú wà ṣùgbọ́n ìjọba rere ń tẹ̀síwájú, àwọn ń sanwó àwọn òṣìṣẹ́ ní déédéé. Wọ́n bẹ́ẹ̀ náà sì ni àwọn ń ṣe iṣẹ́ takuntakun káàkiri, àwọn ṣe project káàkiri ṣùgbọ́n kò sanwó àwọn tí ń bá bínú ìyẹn àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó tẹ̀lé Wike kò sanwó wọn fún bí ọdún kan àti oṣù mélòó kan. Lórí gbogbo ẹ̀ àlàáfíà ní ìpínlẹ̀ Rivers wà lábẹ́ ìjọba òun. Lọ́wọ́ yìí òun rọ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Rivers láti tẹ̀síwájú pẹ̀lú ìgbé àlàáfíà kí wọ́n sì máa tẹ̀lé òfin o. Òun wà níbẹ̀ òun ò sí bẹ́ẹ̀, ó ní kán máa tẹ̀lé òfin. Ó ní àwọn ò rí dájú pé a bá àwọn èèyàn tí ọ̀rọ̀ kan sọ̀rọ̀ láti rí pé ìjọba àwa ara wa dúró digbí nípínlẹ̀ Rivers nítorí pé àwọn èèyàn dìbò fóun ní táwọn èèyàn fẹ́ nìyẹn, kì í ṣèjọba ológun ni wọ́n dìbò yẹn. Bẹ́ẹ̀ bá gbàgbé ààrẹ Tinubu kéde ìlú òfararọ ìyẹn state of emergency ní ìpínlẹ̀ Rivers nítorí làásìgbò òṣèlú tó ń wáyé níbẹ̀. Níbi ọ̀rọ̀ tí ààrẹ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ní àṣálẹ́ ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 18 yẹn lánàá ló ti sọ bẹ́ẹ̀ wípé àwọn gbìyànjú tàwọn ò ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ. Ó dá ẹ ti gbọ́ lẹ́nu Sanni, ẹ ti gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Fubara náà. Bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sí ọ̀dọ̀ àwọn NBA ẹgbẹ́ Nigeria Bar Association. Wọ́n láwọn ò fọwọ́ sí, àwọn ò fẹsẹ̀ sí, wọ́n ló wà unconstitutional. Ó yá ẹ bá ń sá sí ilé agbára, wọ́n ní kì í ṣe inú ìjọba ológun ní Nàìjíríà wa. Good morning once again. My name is Tamnosiki A. Roberts, Chairman, NBO Krika Branch. We have before us today the press statement issued by the chairman of the 8 branches of the Nigerian Bar Association in Rivers State on the resolution of the Rivers State House of Assembly directing the DSS to investigate the chief judge of the state. The attention of the 8 branches of the NBA in Rivers State has been drawn to a resolution passed by the Rivers State House of Assembly on Wednesday, the 12th day of March 2025, directing the Department of State Security to investigate the Rivers State chief judge on allegations of falsification of age. It is quite unfortunate that despite the already heated polity in Rivers State, we are still experiencing escalations such as this. We recognize the constitutional powers and roles of the 3 arms of government in the state. We also recognize the need for these arms of government to work in synergy for the peace, progress, and development of the state. Thus, there is need for mutual respect amongst all the parties. We are not unaware of the existing political impasse between the legislature and the executive arms of government in Rivers State. However, we must caution that the judiciary should not be drawn into the ongoing imbroglio for no just cause. Judiciary, any complaint against one of its officers is dealt with by the National Judicial Council, which alone has the authority to carry out any disciplinary action or authorize any investigation against any judge. The role of security agencies is clearly defined, and they also must respect due process and work within the ambit of the law. It is therefore advised that the judiciary should not be intimidated into succumbing to blackmail, bullying, or political pressure in the discharge of their duties. Ó náà láti fetí ara wa gbọ́ látẹnu wọn yìí o lórí ọ̀rọ̀ ti chief judge tó wà ní Rivers tán fẹ́ yọ tán ni wọ́n fẹ́ de àwọn DSS sí pé kán rè gbé torí wípé ó falsify èjì ẹ̀. Eléyìí náà ń sọ lọ́wọ́ láàárọ̀ àná kó tó wá dalẹ́ àná káàrẹ Tinubu tó wá fọgbà yẹn gan tán fọgbọ́ ẹ̀ lójú wípé ẹ fi chief judge ilẹ̀ àwọn ò tiẹ̀ wà lé olórí kú òǹbẹ̀ tó sì jẹ́ wípé ọ̀nà state of emergency làwọn ò fi lé. Ṣùgbọ́n bó ṣe ṣẹlẹ̀ náà ni àwọn àjọ NBA náà ti kọ àkọọ́lẹ̀ tàwọn sí fídíò rẹ̀ ṣùgbọ́n àkọọ́lẹ̀ náà fi sórí ẹ̀rọ ayélujára wípé àwọn ò fọwọ́ sí o ó wà unconstitution. Ṣé ẹ wá rí àwọn èèyàn ló wá ń pàkíyèsí mi sí wípé ṣé Bobby ìwọ ò mọ̀ wípé ààrẹ Tinubu àti Wike wọ́n gbọ́n tinú tẹ̀yìn ni wípé ṣé o mọ̀ wípé wọ́n ti ń kọ impeachment letter alẹ̀ àwọn ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n tẹ̀lé Wike pé wọ́n ti fẹ́ lé Fubara ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo tí Fubara ibi tí agbára rẹ̀ sodo sí ní ọ̀dọ̀ chief judge ẹ̀
pé wọ́n sì lè lé chief judge torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ gba ọ̀nà wípé kán fi DSS mú kán máa gbé nítorí pé wọ́n ní ó ṣe ayédèrú ọjọ́ ìbí birth certificate ṣùgbọ́n kò sí bí wọ́n ṣe lè lé chief judge. Àwọn NBA ti yarí nígbà tán ti wá rí bẹ́ẹ̀ wọ́n ní sẹ́mi ò ṣàkíyèsí allegedly ni wípé sole administrator wọ́n fẹ́ gbé wá báyìí tó jẹ́ tológun bí ẹ jẹ́ pé bàbá yẹn ti rìtáyà agbádá làwọn náà ń wọ̀ bọ̀ wọ́n ní sẹ́mi ò mọ̀ wípé iṣẹ́ ara ṣẹ́tàn ẹni yẹn fẹ́ wá ṣe ni pé kó yọ chief judge kúrò pé yóò yọ chief judge tó bá ti débẹ̀ ẹ̀ rí mo ní ká mọ̀ wò wọ́n ní bó bá ti lè yọ chief judge báyìí wọ́n ní Fubara tó bá padà débẹ̀ wọ́n ní Fubara ó padà wọ́n ní tí Fubara bá padà débẹ̀ tán wọ́n ní o allegedly wọ́n ní ó ṣeé ṣe kí òun náà wá fẹ́ yan chief judge mi wọ́n ní tí ò bá ti wá yan ẹni tí Wike bá fi ilẹ̀ fún tí ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin tán fi ráàyè yọ wọ́n ní wọ́n ní approve ẹ̀ tó bá mú orúkọ anybody déwájú wọn ó sì gbọ́dọ̀ mú orúkọ ẹni tó bá fẹ́ yàn dé iwájú ilé ìgbìmọ̀ asòfin Rivers kan kó tó yàn àwọn wà approve ẹ̀ wọ́n ní sìn wọ́n fẹ́ fọ̀ sí ẹ̀ ní kó náà bá gbọ́n láàrin oṣù mẹ́fà kó jọ gẹ̀dẹ̀ sí ọ̀bọ Wike kó pe wèrè rẹ̀ lọ́kọ ìyàwó kó jẹ́ ó ráyè kó rọ́nà lọ wò. Let me say clearly that the people of Rivers State are in shock following the pronouncement of Mr. President, and who many months ago issued an 8-point agenda for peace, and who also watched that agenda destroyed by those the agenda was supposed to protect. Now, insofar as we are concerned, we know that there has been an attempt to play up the incident in Rivers State, to create the impression that the assembly is at war with the governor. But what is clear here is that this has been a war of resources between the governor and the former governor of Rivers State, who is currently the minister of the FCT. Now, this whole trouble began with an attempt by lawmakers who were loyal and who are still loyal to the minister, attempting to impeach the governor. That impeachment effort failed, but Rivers has never had peace. And I must say here that most Rivers people are shocked by the pronouncement of the president. And the pronouncement of the president suggests a one-sided view of all that has transpired in Rivers State. ó náà láti gbọ́ lára àwọn ìkan lára àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin tẹ́lẹ̀ tó mẹ́nu lé ọ̀rọ̀ wípé ọwọ́ ààrẹ ni gbogbo ọ̀rọ̀ yìí ti wọ́ wá ẹ jẹ́ wá tún dé ọ̀dọ̀ ẹlòmíín náà á tún dé ọ̀dọ̀ gbajúgbajà gbajúmọ̀ ọmọ Rivers State tó náà jẹ́ ìyá wa nìyẹn náà ti jẹ́ òṣèré tíátà ní Nàìjíríà gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lónìí. Now you have crippled people, and all we see is wah. What for? Because of one man? I will say it over and over and over. What's going on in Rivers State is not similar in Fubara. What's going on in Rivers State is a comeback for the economic soul of Rivers State. Somebody wants to grab the economic soul of Rivers State. The soul of Rivers State. For 24 years, they kept milking us. That was how our money was flying all over our heads. It is here today. It is there tomorrow. It is funding all kinds. This is the first time that civil servants have been paid the 13 months. Every Christmas for 2 years, civil servants get paid. Civil servants have been paid all their salaries. For the first time, there are roads connecting the riverine community. It has never happened. They told us, they lied to us, they told us our terrain was too bad. Now we know our terrain is not bad. Now we know. He told us that we can have election here. And it can be any way but no war, no bloodshed, no gun shooting. And it happens here. And it happens here. Today you have told everybody to go. He says yes. You say go and resubmit a budget. He writes, he says, come and choose with me a befitting place that you want so that I can present this budget. You made it impossible for him. He wrote, I am coming to you. You locked him out. He wrote again to say, I will still come again. And you wrote to him as reply that for insubordination or whatever, and then the next thing you do is this. Because both parties went back to the trenches. Nobody was ready to give an inch. The governor was not ready to give an inch. The House of Assembly was not ready to give an inch. And even when you hear what some of the leaders were saying, you know that nobody was ready to compromise. Yes. So I think the president did
the only thing that he ought to have done. But if you ask me, the president should have declared a state of emergency. Because it's not beyond him to call Amehule, Fubara, and then Wike into one room and say, please go and sort this thing out. My friend do this, my friend do that, my friend do that. And all this question of state of emergency wouldn't have arisen. Because state of emergency is an aberration. It is provided for by the Constitution, but it's still unconstitutional. Because in the first place, it suspends democratic structures that make it possible for you to participate in governance. The moment you remove the assembly, you move into a dictatorship. And now we have returned to military rule. Ibok Eta was, yes, he was a military chief of naval staff or something. So, and that's where we are. It was we saw it coming because the parties wouldn't, rule of law gives way. It now becomes the rule of what pleases the president. And one of them is he has the ability to remove the governor, suspend the National Assembly for 6 months. Yes, he has that. But then it does not take effect unless the two National Assembly houses approve it. It is not at the whims of the president. When he does that, he has to submit it to he has to be published in the Gazette, then it must be submitted to the Senate and the House of Reps for them to pass it. Within 2 days when they are in session, within 10 days when they are not in session. I don't know whether it has to do with 2030 or anything, but the problem at hand, first of all, is that the legality of the declaration and in particular the suspension of the democratic structures has to be clarified. And what I suspect could happen is that some PDP-controlled states are likely to go to the Supreme Court very quickly, because a matter between state governments and federal governments goes straight to the Supreme Court and test the legality of the declaration. And if the Supreme Court is consistent with its 2018 judgment, then it is likely to strike down that part of the declaration which removes constitutional structures. That is what I suspect will happen. ẹ rí i pé níkọ̀ọ̀kan èjèèjì wọ́n ń tàn mọ́lẹ̀ sí iṣẹ́ wá ní tí bàbá ìsọ gangan ni ó jẹ́ kí n sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ tàwọn PDP wọ́n ló ṣeé ṣe kan gbalẹ̀ ẹjọ́ lọ wọ́n sì ní tí ọ̀rọ̀ bá ti sọ̀rọ̀ láàrin ìpínlẹ̀ àti ìjọba òkè lọ́hùn àpapọ̀ wọ́n ní kò ní ìdí kan lọ high court kan ní kò ní ìdí kan lọ court of appeal àbí nǹkan kan kò ní ìdí magistrate supreme náà ń lọ straight. àwa tún yọ ọgbọ́n wọ́n ní gbogbo àwọn state tí PDP ti ń rúlù báyìí wọ́n ló ṣeé ṣe kírú nǹkan báyìí kó ṣẹlẹ̀ o wọ́n ní APC máa ba ibẹ̀ jẹ́ wọ́n fẹ́ dàbẹ̀ rú ẹ sì mọ̀ pé El-Rufai náà ti ń fi ẹ̀sùn kàn wọ́n tẹ́lẹ̀ ẹ̀sùn náà lélẹ́yìí o wọ́n náà ń fẹ̀sùn kàn wọ́n ní Ọlọ́run gan ló yọ ti Ọ̀ṣun wọ́n ní níta fẹ́ ṣe fún oníjó nìyẹn ó ti jó gbàgbé kínní gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé wípé ààrẹ lè yọ àwọn wọ́n lè sọ di state of emergency mọ́ ọ lọ́wọ́ ẹ rí i pé wọ́n kọ́kọ́ dá wàhálà lẹ̀ lọ́sùn ó bẹ̀rẹ̀ ní Iléṣà ó fẹ́ bẹ̀rẹ̀ ní àwọn ibì kan tí nígbà tí wọ́n ní kọ́mọ́ dìbò local government wọ́n ní tí wọ́n fẹ́ ṣe káàkiri nìyẹn tán fi yọ àwọn tó wà ń bẹ̀ tán fi àwọn èèyàn wọn sí gẹ́gẹ́ bí sole administrator wọ́n wà á túntò wọ́n dàrú wọ́n túntò kóṣù mẹ́fà kó tó pé torí kò bẹ̀rẹ̀ ojú oṣù mẹ́fà lọ ààrẹ ò lẹ́tọ̀ọ́ àti yọ Fubara more than 6 months wọ́n lọ́gbọ́n tó fẹ́ dárí oṣù máwàá ní àwa gbọ́ ní àgbà àmọ́ sí kí ni àmọ́ wẹlẹ́yà gbogbo wọn. ṣùgbọ́n báyìí ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ Attorney General of Federation ẹ ti bẹ̀yẹn tán wà ó dẹ̀ ẹjẹ́ àti ẹ̀gbọ́n díẹ̀ nínú ọ̀rọ̀ wọn tó ráwọn náà wọ́n gbèsè ààrẹ Tinubu lẹ́yìn wọ́n ní òfin táwọn èèyàn ní kò wá constitution wọ́n ló wà constitution wọ́n lófin tí ó ró ààrẹ Tinubu lágbára ni wọ́n fi jẹ́wọ́ ọmọ ọkọ̀ fún Rivers. How we got here since 2023, I think towards the end of 2023, things have not been going on well to the extent that the governor took the law into his hands and brought down the House of Assembly. Don't forget the role of the House of Assembly. They are the lawmakers. They are to consider budget. They are to, pass budget. They are also to be approached in matters of appointment of commissioners for ratification and all other things. They are to do oversight functions. So since that happened, things have not been the same at all. In a community of 32, you expect that at least 15 or 16 will be there to do the job.
The governor, like I said, and it is no longer news, about 3 or 4 of the members, constituted them to the House of Assembly, and gave them preferential treatment, moved them to the government house to be doing performing legislative functions. These situation got to the court. There were about 10, 15, 16 cases. And at the end of the day, the Supreme Court came out and made very profound findings of breaches of the Constitution, mainly against the governor. You see, you rise or fall on the basis of what you took to court and what the decision of the court is on it. The court came to the decision that the governor had long anticipated, wrongly, that he might be impeached. And because of that, he knew that the House of Assembly was a critical structure organ to do that, brought down the House of Assembly. 14 months after, that is as at yesterday, it was 14 months, there was no effort to rebuild the House of Assembly. The government stands on the tripod: the executive, the legislature, and the judiciary. You have made the functioning of government impossible. It is not enough for the executive to say we are spending money. Even the money you want to spend must have been appropriated for by the House of Assembly. These are some of the findings that the Supreme Court made. And at the end of the day, the Supreme Court said, or came to a decision, that the behavior of the governor was like a despot, and that as situation was, there was no government in Rivers. If there was no government in Rivers, what else are we looking for? I'm so sorry for bringing in this issue. In the Bible, they asked Jesus Christ, "Are you the Son of God?" And he said, "Yes." Then others chorused, "What further evidence do we need from this man?" So the stage is set. But no action was taken immediately, in the expectation or hope that good sense will prevail, the governor will create an enabling environment, and that the House of Assembly too would be reasonable enough to ensure that the people of Rivers actually got a return for their voting of both members of the House of Assembly and the governor and other elected officials to enjoy dividends of democracy. We are in a democracy. So then there were what I would call telegraphing of the militants, I would say, by the governor. And the reason I said so was when he beckoned to them that, he will let them know when it was time to act to the military. ẹ wo tọrọ ni bàbá Fágbèmí sọjàre bàbá ń sunkún àmọ́ ríran ogbẹ náà làwa náà rí àmúwá fún yín nítorí kí afẹ́wé àwùjáre kí tó tán lẹ́nu Fubara nílọ́wọ́ dìsẹ́rù ó sì fi ara rẹ̀ lẹ̀ títí tí Wike fi tì í ó sì ti kọlu àwọn ọmọ Nàìjíríà, ó ti kọlu àwọn aráàlú rẹ̀, ó tún ti kọlu constitution, ó ti kọlu rule of law, ó ti kọlu ààrẹ Tinubu. Òun ló fira rẹ̀ lẹ́ o. Fubara ó mú mi díẹ̀ gàrí, gbogbo agídí tí ń lò yẹn kò fi ọgbọ́n sí i, nítorí tí ìbá ṣe bẹ́ẹ̀ ní irú ilé tó wó yẹn lóòótọ́ bó ló ṣe wọlé léèyàn lórí tó wá expect wípé ńgbà tán ti sin ọmọ kọ́nà tí Supreme Court ti dájọ́ ó ṣe wàá fẹ́ lọ bá wọn, tí ìwọ kọ́ ló kọ́ ilé tí o fẹ́ lọ ti bá wọn, ìwọ kọ́ ló kọ́ fún ọ ẹ wá expect káwọn yẹn náà gbà wọ́n. Lóòótọ́ Wike tó lọ́wọ́ ń bẹ̀ náà òun ló bá gbogbo ọ̀rọ̀ ìjẹ́, ká ní kò sí picture Wike ń bẹ̀ ni Fubara ni ò bá forí kó gbẹ̀ láti bẹ̀rẹ̀. Wike yẹn gangan Wike sì rí ẹ̀yin náà ti gbọ́n tí Fáyọ̀sé sọ. Ẹgbọ́n tó sọ nínú abala lérèfé, bó o bá ti mọ̀ èèyàn kan pé eléyìí àṣetánì ni, yàgò fún kó filẹ̀ kó jẹ́ ó máa lọ, oníyangí mọ́ bá tèmi jẹ́ ni. Ṣùgbọ́n Fubara náà ó wọ̀dì mú pẹ̀lú wèrè lọ́jà. Ẹ́mbásì tí wọ̀dì mú pẹ̀lú wèrè lọ́jà kí lẹ́pọ̀ náà wèrè náà méjèèjì ó dàbí kí mẹkáníìkì kó mọ́ bá wèrè fa wàhálà nínú ọjà. Sáà ní sin méjèèjì mú sí wèrè ibi tí Fubara ti forí kò nìyẹn. Wọ́n dẹ́ láti 2023 December tó ti wọlé yẹn kò gbé ìgbésẹ̀ wípé òun ó tún kọ́, ó sì lóun gbé ìgbésẹ̀ àlàáfíà. Constitution sì fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àwọn yẹn lè ti defect, ó sì ti lọ ilé ẹjọ́. Kí ló dé tó wà ní sùúrù kan dájọ́ nílé ẹjọ́ kó tó lé wọn dànù kó tó rè mọ́ present kìíní, ó sì mọ́ ọ̀dọ̀ àwọn yẹn náà fẹ́ impeach ẹ rí ọ̀rọ̀ yẹn wà complicated. Ṣùgbọ́n ó yẹ kó ti mọ̀ pé àwọn yẹn ò lè impeach òun ńgbà tóun sì ní chief judge ìpínlẹ̀ òun gẹ́gẹ́ bí alátìlẹyìn òun. Ìbá ti ra mọ́ dẹ wọ́n
ìjà èèyàn mọ́ ìjàjà afọ́jú, ìjà afọ́jú ni Fubara jà. Ẹni tó sì bá jà olójú kan ni. Ìbínú àwọn méjèèjì ò rọrùn, ṣùgbọ́n olójú kan sì sàn jọ afọ́jú méjèèjì lọ. Fubara fọ́jú méjèèjì, ó fọ́jú méjèèjì, ó sì ní nǹkan ogun lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ò ríran rí olójú kan ń fi ojú kan tó ní ó fi mánéèjì rí Fubara, ń sá síbi, ń sá pamọ́ títí tó fi tì í lórí ibi gegele lẹ́gbẹ̀ẹ́ kòtò tó fi rí kòtò. Ó náà lẹ ti bá ọ̀rọ̀ ẹja wá sáré dé ọ̀dọ̀ Àtíkù àti àwọn ẹgbẹ́ PDP. ẹ̀sìn ọ̀pẹ PDP ní Fubara wa kílẹ̀ expect kan máa sọ. Ní báyìí tí ààrẹ Tinubu ti kéde ìlú òfararọ nípínlẹ̀ Rivers tó sì fi alákòóso tuntun tó jẹ́ ológun tó fi rọ́pò gómìnà Similai Fubara àti igbákejì rẹ̀, ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Bí àwọn kan ṣe ń sọ pé ohun tí ààrẹ ṣe kò bójúmu, làwọn kan sọ pé ìgbésẹ̀ náà tọ́ láti paná rògbòdìyàn tó ń rúgbó bọ̀ nípínlẹ̀ ọ̀hún lásìkò yìí. Lára àwọn tó ti sọ̀rọ̀ sókè ní ẹgbẹ́ òṣèlú PDP igbákejì ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ Àtíkù Abubakar, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore náà sọ̀rọ̀. Ẹgbẹ́ àwọn agbẹjọ́rò NBA àti múyẹ̀wá fún yín àtàwọn aráàlú mi kí l'Àtíkù wá sọ ò nígbà tó ń sọ̀rọ̀ lójú òpó ẹ̀tì rẹ̀ lẹ́yìn ìkéde ààrẹ Àtíkù Abubakar tó ń fúnra rẹ̀ ti fi ọ̀pọ̀ ìgbà du ipò yìí tí ò jámọ́ lọ́wọ́ kó tó wá jámọ́ ààrẹ Tinubu lọ́wọ́. Àtíkù ní ìgbésẹ̀ Tinubu kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú ìdàgbàsókè ìjọba àwarawa àti ìlọsíwájú ìpínlẹ̀ Rivers. Ó ní ìfàsẹ́yìn náà mú bá Rivers. Ó ní tí ìfàsẹ́yìn bá sì dé bá Rivers, ó ló dé bá Nàìjíríà náà. Ó ní sí ààrẹ Tinubu fẹ́ fi ọwọ́ ara wọn àti ẹnu ara wọn pé ogun ni, pé ìjọba ológun nínú gbogbo eléyìí tán sọ nígbà tí àwọn ológun gbàjọba ní orílẹ̀-èdè kan lẹ́gbẹ̀ẹ́ wa ń bì níjẹ́, wọ́n ní wọ́n pariwo síta àwọn ò ní gbà, àwọn kó nǹkan ogun. Ó ṣe wá já wọn náà ń fọwọ́ ara wọn tán dáná tán tún bu petrol sí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìjọba Tinubu wà lára àwọn tó ṣokùnfà rògbòdìyàn ìpínlẹ̀ Rivers. Ó ní àwọn gangan ni ọ̀dàálẹ̀ dáálé, nítorí náà níṣẹ́ ló yẹ kó gba ẹ̀bi rẹ̀ dípò kó máa mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé ohun tó ń ṣẹlẹ̀ ní Rivers yóò mọ̀ pé Bọ́lá Tinubu lọ́wọ́ nínú rògbòdìyàn òṣèlú tó wáyé níbẹ̀ látàrí bó ṣe kọ̀ láti tètè gbé ìgbésẹ̀ láti paná wàhálà náà o. Ó ní yàtọ̀ sí ọ̀rọ̀ òṣèlú, ó ní ojúṣe ààrẹ Tinubu ni láti, ó ní àwọn òní kan mọ̀ kọ́ ọlọ́pàá tàbí sójà lọ bẹ̀, ṣùgbọ́n fún ètò ààbò kí wá ṣe kán dá wọn lọ́wọ́ kọ́ wípé ìjọba àwa ara wa kò gbọdọ̀ sí ń bẹ̀ mọ́. Ó ló jẹ́ ní tó bá nínú jẹ́ pé lásìkò Tinubu ni wàhálà tún bẹ́ sílẹ̀ lágbègbè Niger Delta bí àsìkò ìjọba Umar Yar'Adua, pé nǹkan ti paná ẹ̀ tẹ́lẹ̀ pé ó tún ti rúgbó báyìí. Àtíkù parí ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe ìkéde ìlú òfararọ ní Rivers ló yẹ kó kéde ní Rivers. Ó sì yẹ kí gbogbo ọmọ Nàìjíríà bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ọ̀hún. Ó ti ẹ̀ sọ, ó ní àwọn olubi, ó ní wọ́n lè lo irú kọ̀ǹdíṣàn yìí ní ìsìn kán bẹ̀rẹ̀ sí wá kó àwọn ẹrú ikú jáde, kán wá mọ sponsor wọn pé yóò lè o, yóò lẹ́yìn o. Ẹ̀yin náà sá ti gbọ́ ogun tí àwọn NBA sọ, wọ́n ní kò bófin mu. Ẹ jẹ́ wá gbọ́n tí Ọ̀gbẹ́ni Peter Obi òun náà sọ̀rọ̀ sókè. Peter Obi ní ó wà gbogbo ló sàn pariwo wà unconstitutional. Oníkálukú wọn sàn gbà bí ẹni gbàgbà ọtí àwọn APC sọ̀rọ̀, àwọn APC láwọn faramọ́ tí ààrẹ Tinubu sì mú ní tálẹ́ sí ó gbé bí òṣèlégbò. Peter Obi náà ti wá sọ̀rọ̀, ó ní òun ò fọwọ́ sí, ó ní ó wà unconstitutional and reckless. Mo ní wọ́n sì pe ààrẹ ní terrible lánàá o, ẹ̀yin náà ẹ tún ní reckless. Obi náwó àbùkù náà ká àbùkù sí ààrẹ Tinubu báyìí regarding rule of law, pé ó dangerous, ó léwu láti mọ̀ọ́mọ̀ tẹ ìṣèjọba alágbádá tó ń pè democracy. Ó ní ó léwu láti dẹ̀mọ́lé. Ó ní the declaration of state of emergency in the Rivers State is not just reckless. Ó ní is a clear attempt. Ó ní èròǹgbà burúkú ni láti dá orílẹ̀-èdè Nàìjíríà padà sọ́wọ́ ìjọba ológun. Ó ní tó bá ti dùn tíyẹn bá ti tọ̀wò báyìí tó sì jẹ́ ibi mùdùmùdù náà gbé lọ. Ṣùgbọ́n àwọn kan sọ wípé wọ́n kan aṣọ ló kàn yàtọ̀, pé òjíṣẹ́ ààrẹ Tinubu ni gbogbo wọn, pé sáàrẹ Tinubu ó wà rè fọ́ta rẹ̀ bẹ́ẹ̀, pé pàápàá jùlọ pẹ̀lú gbogbo bọ́n ṣe rí píktọ̀ tí ẹni tí wọ́n fi síbẹ̀
àti Wike tí wọ́n jọ ń yà wọ́n ní rí pé ọwọ́ wọn wọ́wọ́. Ó ní Obi wá kìlọ̀ pé ẹ̀yin ẹ mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ o, pé bí ìgbà téèyàn mọ̀ fọwọ́ ara rẹ̀ sí ara rẹ̀ ní òmù ní ó dá ẹjẹ́ àdọ́dọ̀ ẹni tí wọ́n yàn bẹ́ẹ̀ gangan, kí ló kọ rẹ̀ gangan, bó ló ṣe jẹ́, ibo ló ti wá, ibo ló ti lọ training school, ta gangan ni. Orúkọ ọ̀gágun náà ni ọ̀gágun Iboket Ibas. Mo ní ọmọ ìlú ó fẹ́ jorúkọ Calabar. Wọ́n ní Iboket Ibas ni ẹnì kejìlélógún tí yóò di ipò lórí iléeṣẹ́ ọmọ ogun orí omi Nàìjíríà mú. Orí ipò náà ló wà títí di ọdún 2021, ṣùgbọ́n ààrẹ ti wá kéde ẹ̀ gẹ́gẹ́ bí alákòóso ìpínlẹ̀ Rivers. Ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 1960 ni wọ́n bí nípínlẹ̀ Cross Rivers. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lọ tí àti ẹ̀ráyè gbogbo yẹn. Ilé ẹ̀kọ́ gíga tó lọ la fẹ́ mẹ́nu lé nígbà tẹ́mi rí Pakistan, ó yà lẹ́nu. Mo ní Pakistan bóun. Ó ní ó kẹ́kọ̀ọ́ ọmọ ogun Nigeria Defence Academy kó tó tẹ̀síwájú nílé ẹ̀kọ́ Quaid-i-Azam University ní Islamabad ní Pakistan. Ìbẹ̀lẹ̀rú ti bà mí pé tó bá ti lọ ọbẹ̀ hùn. Wọ́n ní gbò kó ń bẹ́ẹ̀ ó tún gba Indian lọ́wọ́ ní INS Vendruduti ní technical course ló lọ ṣe ń bẹ̀. Mo ní ó dáa o. Kó tó wá di wípé ó lọ sí ilé ẹ̀kọ́ ológun Nigeria Navy Underwater Warfare School. Wọ́n ní ó di onírúurú ipò mú nílé iṣẹ́ ológun kí ààrẹ Tinubu tó kéde rẹ̀ lánàá. Àwọn kan ló ti fẹ̀yìntì, ṣé ó ti ẹ̀jẹ̀ àmọ́ rìtáyà náà, ó ṣèṣe pé wọ́n tún fẹ́ wọ́n lo awújẹ fún wa. Gbogbo àwọn píkítọ̀ tẹ̀sí rí náà tóun àti Wike ń dira wọn lọ́wọ́ mú. Wọ́n ní ọ̀rọ̀ wọn wọ̀ gidi ni o. Wọ́n ní gbogbo ìṣẹ̀lẹ̀ yóò sẹ̀yìn Wike torí ẹ̀ ibi tí ọ̀rọ̀ ń lọ yóò le o, yóò lẹ́yìn o. Tí àwọn ará bíi tán bá fi lè padà, wọ́n ń kó ìjọba ológun lọ bẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀yà alẹ́ ní o. Àwọn yẹn ò bẹ̀rù, àwọn yẹn ti láwọn ò bẹ̀rù kú o. A mọ̀ pé wọ́n lè mọ́ ní nǹkan ogun tó wò kíní, ṣùgbọ́n náà wọ́n mọ̀ ń tán ṣe o. Wọ́n mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ ìbẹ̀rù àti ẹ̀mọ̀ pé Wike náà ara àwọn nìhun náà mọ kọ̀rọ̀kọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tó wà on the ground gangan wọ́n mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ kíní o. Tompolo sì wà lára àwọn tí wọ́n ń sọ gbogbo nǹkan ogun. Ṣé àwa mọ̀ pé Tompolo náà yìí ọmọ ìjọ ni, kò tiẹ̀ tí ì sọ̀rọ̀ láti jọ wọ́n kọ́kọ́ fẹ̀sùn kàn nígbà tọ́rọ̀ ìrúgbó bọ̀ ó jáde, ó lóun ò lọ́wọ́ sí gbogbo àwọn tí ń dúnmọ̀ òmò ó ti ń dúnkùkù lajà mọ́jọba. Àwa mọ̀ wò ní ìsìn bóyá wọ́n kọjú ara wọn, wọ́n fèsì ara wọn. Àmọ̀ jẹ yín lábọ̀, ṣùgbọ́n gbogbo tó bá ṣẹlẹ̀ ń bẹ̀rùn yóò kó bá mú, yóò kó bójú o, yóò sì bá Nàìjíríà economically. Ìjọba Tinubu ni ó sì sọ́fà ẹ̀ nítorí tó yẹ kán fọgbọ́n handle báyìí. Àti wípé àwọn kan wá ń sọ, wọ́n ní ààrẹ Tinubu gan ti ń wá ọ̀nà láti gba agbára kúrò lọ́wọ́ gbogbo àwọn, ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n ṣe amnesty, ó jẹ́ ìrántí láyé ọmọ wọn náà ló wà lórí oyè nígbà yẹn tó fi ṣe amnesty. Ìgbà tí ó jẹ́ igbákejì kí Yar'Adua tó kú náà ti bẹ̀rẹ̀ amnesty nígbà yẹn. Wọ́n sì ní Jonathan náà, òun gangan ló ṣe agbátẹrù amnesty nígbà tó sì jẹ́ second in command, ìyẹn vice president. Nígbà tó ti wá dórí oyè tó ti di president gangan, òun gan wá mú amnesty lọ́kùnkúndùn. Àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ sí nígbà náà wípé sórí pé wọ́n ti jẹ́ aráàlú ẹ̀ ló ṣe ń fún wọn kọ́ńtíráàtì. Ẹ sì mọ̀ gbogbo ìgbà náà ni àsàrídòkúbọ̀ náà àti Tompolo fúnra rẹ̀ náà máa jáde ta, náà máa tẹ̀ sí ojú àwọn ojú àwọn ọmọ ológun Nàìjíríà, pàápàá jùlọ àwọn torí omi. Wọ́n máa tẹ̀ sí wọn lójú wípé gangan náà ń jí epo wà, gangan mọ̀ sí tán sì ṣe nǹkan kan fún wọn. Ṣùgbọ́n láti ìgbà náà ń gba contract. Wọ́n fi ṣe ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì máa bẹ̀ lọ́wọ́ ẹ̀, wọn àjẹkọ́wọ́ wọn dilẹ̀, wọ́n fi wọ́n sọ tán jí tán bà jẹ́. Ṣùgbọ́n ó dóbi ẹni pé láti ìgbà tí Àsárì tó ti lọ Aso Rock kó máa ń wò pé bóyá òun ó tún rí nǹkan jẹ dáadáa. Ṣùgbọ́n ẹ rí i pé gbogbo bí ṣe ń sọ̀rọ̀ náà àti ìrí kó sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí emergency ti ṣẹlẹ̀ o, ó bá ti sọ̀rọ̀ àmọ́ àfún yín o. Ṣùgbọ́n ẹ rí inú ọ̀rọ̀ rẹ̀ pé ó ń dùn pé ààrẹ Tinubu ò fiyè sóhun, ó lọ́rẹ̀ẹ́ ẹ̀rùn ni ní wọn mọ̀ pé igbó lèmi àti ẹ̀dọ̀ rẹ̀
ó mọ iye ọ̀rẹ́ tó ń ní ni ó mọ iye àwọn tó fẹ́ bóun dọ̀rẹ́ torí pé òun jẹ́ kínní ìgbà àtijọ́ nu ẹ̀ ń bá fojú ànáwó pọ̀ ẹbọrọ ó bọ́ lásọ lọ́dọ̀ tèmi body language ààrẹ Tinubu ń sọ fún mi wípé ó ń jẹ́ kí n mọ̀ wípé wọ́n fẹ́ yọwọ́ kílàńkó wọn kúrò lórí gbogbo kínní yẹn á wà mọ́ wo àṣàrí ẹlẹ́nu méjì làṣàrí dòkú bọ̀ ó ti kọ́kọ́ sọ pé òun ó rèé gbèsè àwọn haúsá lẹ́yìn láti lé Tinubu pò ń bẹ ṣùgbọ́n ní ìsìn ó tún sọ ń jẹta wípé kò sí bí Tinubu ṣe lè ṣẹ̀hún tó òun sì máa dìbò fún 2027 wọ́n ṣe gbọ́kànlé o torí ẹ̀ ló ṣe dùn mí fún Fubara pé gbogbo àwọn tí Fubara rí lè gbọ́kànlé ó tún fi joyè gbogbo àwọn tó lọ gbọ́kànlé yìí wọ́n máa dà á ṣùgbọ́n wàhálà tí ó dà á lẹ̀ àwọn ò mọ̀ fún yín ròyìn àti láàfin wọn pa wẹ̀ẹ́dẹ́ ànírí jù báyìí lọ lónìí gbogbo ọmọràn yín gbogbo ẹ̀yin náà bá ṣe rí iṣẹ́ wọn bá ń kọ́ sínú kọ́mẹ́sì sẹ́sàn áfírí pàdé lọ́la lásán Ọlọ́run Èdùmàrè bó bá dénú yẹn bá pín kó kálé kó kápò àwa ń wọ́ọ̀sì à ń wò wọ́n àdándoríkodò ó ń wò sí ẹyẹ yóò dáa fún bàbá Sunday Igboho bàbá Bánjí Akíntóyè ẹ̀yin tí mọ̀nà iye yìí náà ọkàn wa balẹ̀ ju ti hàn lọ ẹ̀mí wọn wà lókè ààrẹ Tinubu ní ìsìn kọ́lọ̀ ń jẹun lójú oorun torí ibi tí Nàìjíríà ti ń jẹ gangan rẹ̀ wọ́n sì fẹ́ bàbẹ̀ jẹ́ pẹ̀lú owó ara wọn Wike náà inú rẹ̀ ń dún káàkiri ẹni èèyàn rẹ̀ ló wà ń bẹ̀ kì í wá ṣe Fubara nìkan náà ni yóò wà suspended fún oṣù 6 o ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà ó bá wọn o ṣùgbọ́n nínú tàwọn dùn ayọ̀ wọn kún àwọn náà ráàyè plot dáadáa bóyá bí ó bá ti fi di oṣù 6 yẹn wọ́n work hand in hand sẹ́ẹ̀rí táwọn kan tún ní wọ́n fẹ́ ṣe ni wípé wọ́n fẹ́ work hand in hand pẹ̀lú administrator tó ń bọ̀ pé lábẹ́lẹ̀ wọ́n ti sáré fi lẹ́tà páwọn fẹ́ impeach ẹ̀ lábẹ́lẹ̀ wọ́n ní wọ́n fẹ́ lo administrator yìí láti tọwọ́ bọ gbogbo bọ́n ṣe máa impeach ẹ̀ pàápàá jùlọ chief judge wọn yẹn ní Rivers wọ́n fẹ́ rẹ́yìn ẹ̀ tó bá sì ti fi lè rẹ́yìn ẹ̀ Fubara ti lọ ìṣègò ṣùgbọ́n wọ́n ti ní ó wà unconstitutional wọ́n ní kò wà constitutional nìjẹ́ bẹ́ẹ̀ àwọn tó sì mọ òfin àwọn náà sọ bẹ́ẹ̀ àwọn àmọ́ wò ó bóyá àwọn ti asòfin àwọn legislator tó pẹ̀lú àwọn ní rubber stamp ààrẹ bóyá àwọn ò wà rubber stamp ẹ̀ pé ń tà ààrẹ sọ àṣẹ́gun àbí wọ́n gbọ́rọ̀ sí Judiciary lẹ́nu àmọ́ àríran wò gan season film ni o àmọ́ òbí tí ó bà jáde sí àwọn àmì tó sì lọ ọbẹ̀ náà àmọ́ òwe àwọn bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lọ àbí àwọn náà fọwọ́ àlàáfíà mú ṣùgbọ́n ìṣe tí mo rí n ò rọ̀wọ́ àlàáfíà nípínlẹ̀ Rivers àmọ́ obìnrin gbọ́ ojú tó lé ojú tó kó ẹ bá pín kó kálé kó kakò àfìrí pàdé lọ́la ìmọ̀ràn yín náà sí kókó 5 lines kó má ju 5 lines lọ yóò yá kò ní yẹ ẹ lẹ goodbye and I love you àyà náà kí yín o.